From OSBC Radio 104.5 FM, Ilya Wioke, Banle Oshobo. Up next is headlines. Lawmakers okay legislative judicial autonomy bills, 42 others. Insecurity last 12 years challenging for Nigeria. Buhari blames terrorism on trans-border insurgents, orders military to wipe out terrorist bandits. I'm leaving behind legacy of fighting corruption, he says. Over 60 vie for Alaafin stool as submission of application closes. Osun, Makinde, Wike absent as Atiku Okowa led PDP grand rally for Adeleke. Court dismisses suit seeking Oyetola's disqualification. Impeachment. Court dismisses Oyo deputy governor's case Olaniyan to appeal. Reps summon Aregbesola orders over Kuje jailbreak. Court sentences Baba Joshua to 16 years jail for assaulting minor. Gunmen attack INEC officials in Enugu. Registration machine vandalized. Police uncover baby factory in Delta. Rescue pregnant women. 2023 Muslim ticket threat to Nigeria's unity. Ohana is a Indigo. WAFCON Ajibade delivers a World Cup ticket to Nigeria. Oshola Klana battle for CAF award. Saudi club Dangos mega offer before Ronaldo. These and many more will come your way on today's edition of Headlines after the break. Justice Kayegbo of a federal high court sitting in Abuja on Thursday dismissed a suit seeking to disqualify Governor Adegboyega of the All Progressives Congress APC for contesting the Osun State governorship election scheduled for tomorrow. The judge who dismissed the suit on 6 grounds held that the plaintiff, Moshood Olaleka Deoti, a chieftain of the APC, failed to disclose any cause of the legal action. Justice Kayegbo held that the suit brought before the court by the former governorship aspirant constituted a gross abuse of the court process and that the plaintiff did not exhaust the internal mechanism before resorting to court. Here that the membership of the APC's caretaker extraordinary and convention planning committee by Governor Oyetola, in which the suit is predicated, is an ad hoc body and not the real APC's office recognized by the party's constitution. Adeoti had sought the disqualification of the incumbent governor, Gboyega Oyetola, from the governorship election in the state. Meanwhile, ahead of tomorrow's gubernatorial election in Osun, the Commandant General of the Nigerian Security and Civil Defense Corps, Dr. Ahmed Howdy, has approved the deployment of 11,226 officers and men to the state towards ensuring peaceful and age-free election. The officers are deployed to cover the 3,763 polling units, collation centers, flashpoints, as well as critical national assets and infrastructure in all the 31 local government areas of the state, according to a statement by the NSCDC Director of Public Relations, Olushola Odumosu. In Abuja, the Commandant General explained that the deployed personnel were derived
from the national headquarters and 9 state commands, including Osun, Ondo, Ekiti, Oyo, Ogun, Lagos, Kwara, Kogi, and Edo, to supply manpower for the election. In the meantime, prominent leaders of the People's Democratic Party, including the national chairman of the party, Dr. Yocha Ayu, presidential candidate of the party, Alhaji Atiku Abubakar, his deputy Ifeanyi Okowa, former Senate President Bukola Saraki, and some PDP governors on Thursday in Osogbo, capital of Osun, canvassed support for the party's flag bearer in tomorrow's governorship poll, Senator Ademola Adeleke. And the candidate of the Accord Party, Dr. Akin Ogunbiyi, has called on people of the state to give the state a new lease of life by voting peacefully. He said this on Thursday as he rounded off his campaign at Kayegbo, his hometown. The Independent National Electoral Commission has promised to get the roots of permanent voter cards (PVCs) allegedly buried underground in some locations, including the compound of a high-profile person. A statement issued last night by Festus Okoye, National Commissioner and Chairman, Information and Voter Education Committee of the Commission, acknowledged the trending online video of PVCs discovered in an undisclosed location and maintained that the Commission is not taking these allegations lightly. According to him, they have commenced immediately investigation, and anyone found culpable in this diabolical scheme clearly intended to disenfranchise Nigerians will be sanctioned under the law. The Independent National Electoral Commission has suspended registration of voters in Igboeze North local government area of Enugu State after the attack on the Commission's officials by gunmen at Community Primary School, Umuopu, in Umuoze Ward, according to a statement by INEC's National Commissioner and Chairman, Information and Voter Education Committee, Festus Okoye. The government fired sporadically into the air to disperse registrants and registration officials. Arts and Science and Damiko Montessori International School, Carling. Oh yes, at Damiko College of Arts and Science and Damiko Montessori International School, located at number 1 Old Ibadan Road, Ajebandele, Ile-Ife. We have a standard classrooms with unmatched staff and pupil ratio. We develop each student's intelligence through caring and all-round focused training while making the learning style very inviting and innovative for holistic development. We run a global school with all-inclusive curriculum that prepare the students for global relevance. At Damiko Schools, we have highly passionate and motivated 21st century educators, and there is also an opportunity of learning foreign languages. Home away from home body system. There is also Hope Model College and Damiko Montessori Nursery and Primary Schools at Origo Ife North. Enroll your child for both primary and secondary education. The admission form can be obtained at Damiko Montessori International School, number 1 Old Ibadan Road, Ajebandele, Ile-Ife, or Damiko Educational Institute, Kilometer 2, Eda Road, Ile-Ife. You can visit our website www.damikoschools.ng.com or call 0803-721-8120. Damiko Schools. Admission is in progress. On your view segment today, as Osun Guba poll is about 24 hours away from now, we want our listeners at home to use this medium to preach the gospel of peace and tranquility, and urge all political gladiators to ensure that tomorrow's election is age-free, and the number to dial still remains 081-8777-5777. Meanwhile, the Pan-Yoruba socio-political organization Afenifere has charged President Muhammadu Buhari not to resign, but to clean up the mess in Nigeria, saying the president still has enough time to clean the Ojun stables. The Secretary General of the group, Chief Shola Ebisheni, who stated this in a statement issued on behalf of the Afenifere, urged President Buhari to summon the courage and clean the mess, noting that Buhari has failed to listen to concerns from many Nigerians about the level of insecurity in the country. Ebisheni said it is disappointing that after over 7 years of being in office, Buhari still had not found
answers to the challenges of insecurity across the country. Hello, good morning. Morning, sir. This is the country from Nigeria. The gubernatorial poll is attached. All we want is people who are credible and accessible electors. We want to urge all the people there to all work in line with the rule of law. And let with the electorate, we need to cooperate with INEC rules. God bless Nigeria. Good morning. Hello, good morning. Good morning, ma. Morning, sir. And I give you look at our ability from Okebale. If you British, our hello? Yeah. It's a pity. Money has become part of our election. And this is not good for our democracy. So for the topics you brought, police should be up and doing. They should not be partial. I should promote neutrality so as to foster fairness, justice and unity. Good morning. Hello, good morning. Hello? Good morning, Yemi. Good morning, sir. Dr. Kayegbo on the line. My sister, good morning. Good morning, sir. At last, the day is past. Just some few hours away to the D-Day. The day we have been expecting. I just want to advise our people. It's only those who are alive that will enjoy the dividends of democracy. Let us play the game according to the rules. Avoid vote buying. Don't sell your future. And we are all optimistic that there won't be any wrangle. There won't be any problem. Instead of what happened yesterday, we thank God for everything. God bless our state, our dear Osun State. Good morning. Good morning, sir. Senate Chief Whip Orji Kalu has urged the federal government to reopen the negotiation with the Academic Staff Union of Universities. According to headlines in a statement issued on Thursday in Abuja, they cried the disruption of academic activities as a result of strikes by the university lecturers. According to him, the federal government should also endeavor to implement the signed agreement with the lecturers in the interest of students, their parents, the education sector, and the country at large. Hello, good morning. Hello, good morning. Morning, sir. I'm asking Kayegbo from the region. But I try for what will happen not tomorrow. The first of all, we are strong was back our people with prayer. That is number one. And I will urge our two leading content defenders, and the Solar, to me and them as brothers. What they are going to do separate or so will be forever. Let's do for peace, pray for peace, eat for peace, and God will do it just tomorrow morning. That is just good morning. Hello, good morning. Minister of Interior Rao Varebeshola and Controller General of Nigeria Correctional Service Aliru Nabada are expected to appear before the House of Representatives over the attack on the Kuje Custodial Center by suspected terrorists. Chairman House Committee on Correctional Service Honorable Anayo Edwin, who disclosed this during an overnight visit to the Kuje Custodial Center Abuja, expressed concern over recurring cases of attacks on 12 other custodial centers across the country. President Muhammadu Buhari on Thursday said he is leaving behind a legacy of fighting corruption in the country, stressing the need to sustain the fight against the menace for the benefits of present and future generations. In his recorded remark to celebrate the African Day of Anti-Corruption, he said the youth have no place to go and live with dignity, but in Africa, as he is about to leave the office next year, he is proud to leave behind a legacy of fighting corruption, among others. Hello, good morning. Yeah. Hello, good morning, sorry. Morning, sir. I only have one people today
that people should run away from food ban. And this is illegal. I'm coming by the law enforcement agent. Anybody arrested to be punished and prosecuted and possibly sent to jail. This is some of current order. And again, I want to advise any officer to get an unbiased umpire who will choose God to this state to mind. And Ikeja Special and Sexual Offences Court on Thursday convicted and sentenced Nollywood actor Olariwaju Omiyinka James, alias Baba Ijesha, to a cumulative 16 years imprisonment for sexual assault of an underage girl. Delivering the judgment, the trial judge, Justice Oluwatoyin Taiwo, found the defendant guilty of 4 offences out of the 6 counts he stood trial for. The charges bordered on allegations of indecent treatment of a child, sexual assault, attempted sexual assault by penetration, and sexual assault by penetration. Baba Ijesha was pronounced guilty of counts 2, 3, 4, and 5, while the prosecution could not prove the offences on count 1 and 6. Leaders Academy. Always a leader. Thinking of where to get qualitative education for your child? Think of Global Leaders Academy. Our creche, nursery, primary and secondary schools are established in tandem with global standards with qualified and experienced teachers. At Global Leaders Academy, we have state-of-the-art facilities such as comfortable hostel accommodation with maximum security, well-equipped science laboratory, school buses, adequately furnished library, and many more. Oh yes, worship centers are available to accommodate each student's preferred religion. We also take our students for excursion on a regular basis. These and many more reasons are why Global Leaders Academy has been a choice school for parents who desire qualitative education for their children. Visit us today at Global Leaders Academy, located at Plot 1AMB, Oroki Estate, Lameko Junction, Oshobo, or call 0815-928-0037. At Global Leaders Academy, we are not led, we lead, and always a leader. Hello, good morning. Yeah. Good morning, sir. Good morning, sir. Hello? You are on. Good morning. Okay, good morning. Thank you for the program this morning. My advice is that in every polling unit, to offer prayer in any language, in any religion, with a peace to rule, to reign this period. That's all. Thank you. Oyo State Deputy Governor Mr. Rauf Olaniyan's bid to stop his impeachment process has suffered a setback as an Oyo State High Court sitting in Ibadan on Thursday struck out a suit filed to halt the process. Olaniyan had filed a suit before the court challenging the decision of the House of Assembly to remove him from office through the legislative process. The Assembly has leveled allegations ranging from abuse of office, abandonment of office, insubordination, financial impropriety, among others, against the Deputy Governor, and thereby directed the Chief Judge of the state, Munta Abimbola, to set up an investigative panel. A pregnant woman, one Mrs. Vivian, has lost a baby and womb during complicated childbirth while being attended to by a quack nurse in Delta State. Vivian lost her baby after the nurse allegedly made multiple cuts on the abdomen, which led to her bleeding from 9 a.m. till 8 p.m. on the day the incident occurred. Headlines gathered that when the woman was found groaning in the pool of her blood, she was rushed to the Warri Central Hospital, where her womb had to be removed in order to save her life. The incident occurred at the New Street Japa Road, Eforum in Ovie local government area, which is the residential and operating address of the nurse. The Economic Community of West African State, the ECOWAS court in Abuja, has declared that the suspension of the use of Twitter in Nigeria by the President Muhammadu Buhari administration is unlawful. The court in a judgment in a suit filed by the Socio-Economic Rights and Accountability Project, SIRAP, and 176 concerned Nigerians on Thursday also ordered the administration never to ban the use of Twitter in the country again.
following the deletion of President Muhammadu Buhari's tweet. The Minister of Information and Culture, Lai Mohammed, had announced the suspension of Twitter in Nigeria. 3 pregnant women have been rescued from a baby factory in Asaba, Delta State capital, just as 2 suspects were arrested in connection with the crime. The State Police Command said one of the arrested suspects is a brother to the ringleader of the syndicate who engaged in sexual activities with the women to get them pregnant. A statement by the State Police Public Relations Officer, JSP Bright Daffy, on Thursday said the suspects are currently in custody, while efforts were already ongoing to arrest the other members of the syndicate. Well, moving to the sporting arena, Nigeria secured a 1-0 victory over Cameroon in the quarterfinal of the 2022 Women's African Cup of Nations encounter played on Thursday. Rashida Ajibade's 57th minute goal guaranteed victory for the Super Falcons in the keenly contested encounter at the Stade Mohammed V in Casablanca. With this result, the West Africans will now face host Morocco in the semi-finals, while also picking one of Africa's tickets to the 2023 FIFA Women's World Cup to be hosted by Australia and New Zealand. In the meantime, President Muhammadu Buhari has congratulated the Super Falcons on qualifying for the FIFA Women's World Cup to be staged in Australia and New Zealand next year. 9-time African champions Nigeria on Thursday evening pipped Cameroon 1-0 to qualify for the semi-final at the ongoing 12th Women's African Cup of Nations in Morocco, and also booked the 2023 World Cup ticket. Nigeria's most decorated striker Asisat Oshoala and South Africa's Tembi Kaklana are the high-profile names in the updated list of the CAF Women's Player of the Year award nominees for 2021-2022. Injuries ruled out the duo from the ongoing Women's African Cup of Nations in Morocco, but they will feature as contestants for the top award in a ceremony that will take place on Thursday, July 21st in Rabat, Morocco. Morocco's Gaglani Chibak, who has helped the Atlas Lioness progress to the WAFCON semi-finals after scoring 2 goals, will battle Oshoala and Katlana. On this note, we say bye on today's edition of Headlines from 104.5 FM. Iyawe Okebale Oshogbo. It has been the duo of Adeyemi Abodari and Olushola Egbodofo, and our producer for this program is Motunrayo Ayegbayo. Production advisor is Abimbola Babatunde. And on this note, we want to wish my co-presenter on the program this morning, Olushola Egbodofo, happy birthday. She had a year today. Thank you very much. Happy birthday, Shola. Thank you. So our colleagues will be around tomorrow morning for another edition of the program. From us here, we are saying good morning. For the best in news, sports, music, documentaries, news analysis, and lots more, tune to OSBC Radio 104.5 FM. Ọlọ́run mi o àìsàn ọmọ sẹ́yìn lólé ayé o bẹ́ẹ̀ sẹ́mi mo sì lára ìbá yìí orí ọkọ nìdí ẹ̀ lónìí ẹ̀yìn ríro mọ́nú pò tó jẹ́ lé nàró dáadáa jẹ̀díjẹ̀dí náà tó wá sọ̀rọ̀ rẹ̀ di nǹkan pàtàkì máa ń lọ́wọ́ ó sú mi o. ọ̀rẹ́ wa ọba má ti jẹ́ oṣù ọ̀ ṣe bá wíwí fún ọ tó gbọ́ mo ti sọ fún ọ wípé iléeṣẹ́ Akikat Global Investment Limited ni mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà torí pé gbogbo nǹkan ti ń jáde láti iléeṣẹ́ wọn pàápàá jùlọ Akikat Black Soap tó o bá ti ń fi àṣẹ yìí wẹ̀ lóòrèkóòrè wo lágán lára rẹ̀ ọmọ ya tó ọmọ ta kébékébé bí ọmọ ọdún mẹ́rin. ọ̀dà bò wọ́n wá wà gan. Akikat Global Investment Limited wà ní alágọ̀ àdúrà close owó díẹ̀dẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun nọ́mbà wọn rèé 08037199363. o sí ọ̀rẹ́ mi o sì ti ń lọ bẹ̀ báyìí náà. ọ̀dà àbáwọ̀ ìjáfara lè wo. mo kí gbogbo àwọn tí wọ́n láǹfààní àtòrí ọ̀fẹ́ láti máa gbọ́ àkànṣe ètò yìí ètò tá a mú wá eléyìí tó máa ṣe gbogbo wa láǹfààní ni à ń ṣe làálàá kókó jàǹjàǹ ara ní fàbọ́ọ̀sì a nílò láti máa tọ́jú ara wa lóòrèkóòrè tá a bá fẹ́ máa tọ́jú ara wa kí ni nǹkan tó yẹ ká ṣe ibo ló yẹ ká yà mo láyọ̀ láti sọ fún wa wípé ẹni tó dẹ́ pé wọ́n máa bá ṣe ń fi ewé àtegbò àwọn baba ńlá wa láti máa tọ́jú ìyà àìsàn tí bá ń bẹ nínú àgọ́ ara wa pàápàá jùlọ àwọn egbòogi tí wọ́n ti ṣàjọ tó dẹ̀ ti gbàṣẹ gba ohun tẹ̀ ìjọba láti máa kojú onírúurú àwọn nǹkan tí bá ń bẹ nínú àgọ́ ara wa tó jẹ́ kùdìẹ̀kudiẹ
ẹ bá mi kí àwọn tán ń gbọ́ wa. mo kí wa nílé lọ́kùnrin àti lóbìnrin láyìíká yìí tí ẹ ti ń gbọ́ mi. orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà. orúkọ tèmi ni TMP Adéagbo Kamaldeen Raji. ẹ ṣe gan ni sà. irú àwọn ìgbésí ayé wo ló yẹ ká máa gbé tá a bá fẹ́ máa dènà àwọn àìsàn tàbí àrùn nínú àgọ́ ara wa. ẹ ṣe olóòtú ọ̀nà tí a lè gbà láti máa dènà àìsàn nínú àgọ́ ara wa ọ̀nà pọ̀ púpọ̀ ó wà lọ́wọ́ bí a bá ṣe kíyèsí ara wa agbègbè ibi tí a bá ń gbé ibi tí a ń sùn tàbí àyíká lè wà ká rí i pé ó mọ́ ká dá ìjìnà síbi tí nǹkan èéfín bá wà àwọn èéfín tó já sí pé ó lè jẹ́ ìdíwọ́ fún àgọ́ ara wa ká máa sọ nǹkan tá a bá ń jẹ ní pàápàá jùlọ lásìkò yìí ká dẹ̀ rí i pé à ń bo imú wa bákan náà ká rí i pé à ń mu omi lọ́pọ̀lọpọ̀ nítorí pé omi gan nínú àgọ́ ara wa oògùn ni ká máa lọ sí hospital ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà láti lọ máa ṣe àyẹ̀wò ara wa ẹ wá gbọ́ o kò sí béèyàn ṣe lè lo oògùn tó téèyàn ò bá fi àsìkò sílẹ̀ láti máa sinmi oògùn yẹn ò ní í ṣiṣẹ́ káfíńra wa lọ́kàn balẹ̀ kárí wípé à ń sùn dáadáa ó kéré ọ̀pọ̀ wákàtí 6 ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ olóòtú. ọ̀dà kí n tó yọ̀ǹda yín lórí ètò yìí ẹ jọ̀ọ́ sà tá a bá tiẹ̀ rí ẹnìkan tí nǹkan kan tàbó mi ti ń dà láàmú nínú àgọ́ ara torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn egbò igi tó jẹ́ pé ewé àti egbò lè fi gbé jáde tó ti gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba ń bẹ láti ilé iṣẹ́ yín ibo ni káwọn èèyàn yà sí àti fóònù nọ́mbà. ẹ wá sí Àkíká Global ní Alágbàdúrà close ní Owódé Ẹdẹ tí a bá ti ṣe àyẹ̀wò fún yín bẹ́ẹ̀ náà ni àwọn egbòogi oògùn ìbílẹ̀ tó ti gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba ó wà nílẹ̀ láti fi dojúkọ àìsàn irú ètí ẹ̀dá bá ń bá fínra lẹ́yìn ìgbà tá a bá ti ṣe àyẹ̀wò tẹ́ bá ti dé ilé iṣẹ́ wa ní Alágbàdúrà 08036918847. kí n tó máa lọ lórí ètò yìí ní pápá ọṣẹ Àkíkàtì tó jẹ́ pé ó ti wà káàkiri ibi tí wọ́n ti ń ta ọjà tó jẹ́ ojúlówó ẹ jẹ́ kí n sáré sọ àwọn ibi tẹ́ ti máa ríra fún yín. wọ́n ti wà ní Adeniyi supermarket lẹ́gbẹ̀ẹ́ NEPA office Ìrágbìjì nípìnlẹ̀ Ọ̀ṣun Ayọ̀ patent medicine store tó wà ní Òkìtì Bàbá ìdojúkọ Bẹ́wàdí petrol station Ìkìrun ẹ tún lè rí àwọn ṣèyíra ní Yá Latif supermarket Ẹlẹ́rìn area lẹ́gbẹ̀ẹ́ ilé epo Admos Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ lọ sí Èyíòwàwí supermarket eléyìí tó wà ní dojúkọ Anglican Church Ajibọ̀rọ̀ compound Ìlóbù nípínlẹ̀ Ọ̀ṣun ẹ̀yin t'Ògbómọ̀ṣọ́ ẹ lọ sí Akoi Allah medicine store Seko ní Oyèwùmí road Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ bẹ́ẹ̀ ni àwọn ọṣẹ yìí wọ́n tún ti wà ní For You and Me store Báàgò lẹ́yìn Rotas petrol station Ìdí Àpẹ́ nílùú Ọ̀yọ́ ẹ̀yin tìwó olódù ọba ẹ lọ sí Alhaja Rukayat Zuba supermarket Bowen University road lẹ́gbẹ̀ẹ́ ààfin Olúwo Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú Èdìgbò ẹ̀wẹ̀ ọṣẹ Àkíkàt ó wà ní Èyíòwàwí supermarket lọ́nà tó lọ sílùú Ìwó Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ̀yin t'Òṣogbo ẹ máa lọ sí Bódépọ̀ chemist ní Ayétòrò junction Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun bákan náà ló wà ní Pharmacare pharmacy and supermarket Baruwa junction Gbọ̀ngàn road Òṣogbo tàbí lọ́dọ̀ Alhaji Kẹ́hìndé eléwé ọmọ agboolé ọ̀dọ̀fin Ìbòkun road ní ìlú Òṣogbo bákan náà ẹ̀yin tí Ilé Ifẹ̀ òòyè ẹ máa lọ sí Salamla pharmacy and supermarket Sabo area Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ lè lọ sí Ayọ̀kúnnú pharmacy and supermarket Táíwò Ìsàlẹ̀ road Ìlọrin nípìnlẹ̀ Kwara tàbí Ọláyẹmí pharmacy and supermarket Ìtẹ̀rin Ọ̀fà nípìnlẹ̀ Kwara. bẹ́ẹ̀ ló ṣe Àkíkà tún wà ní Alhaji Ọláyà Òkè Gádà Ẹ̀dẹ̀ bákan náà ló ṣe Àkíkà tún wà ní shop BJ3&24 Bọ́lá Tinubu modern market mọ́ṣáláṣí bus stop Ìyànà Ìpájà Àlímọ̀ṣọ́ Lagos. tẹ́yìn náà bá wá fẹ́ jẹ́ alágbàtà Àkíkàt black soap ẹ kàn sí Àkíkàt global investment limited ní Alágbàdúà close Owódé Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tàbí kẹ́ ẹ pè àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 0803-719-9363. From Osogbo to Lagos, from Lagos to Abuja, from Abuja to Enugu. Indeed, in every nook and cranny of Nigeria, OSBC Radio 2, and they're there for you. Good morning and welcome to the State News. The State Resident Electoral Commissioner, Professor Abdul Ghani Raji, has disclosed that sensitive materials for Osun governorship election have been taken to the councils where they will be sent to the polling unit on the day of election by officials of the Commission. The materials were distributed at the INEC State Office in Osogbo in the presence of political parties, agents, and electoral officers across the 30 local government areas in the state. Professor Raji maintained
that the ballot papers were coded in different colors for each local government in order to prevent electoral fraud. He added that the result sheets were also customized according to each polling unit. The state rec, however, signed each of the local government result sheets, noting that any result sheet not signed by him is invalid. Party agents from all the 15 political parties present lauded the electoral umpire for the transparent manner in which the sensitive materials were distributed. Media houses have been implored to be transparent in their reportage and to do necessary logins of records for reference purposes. State Officer of National Broadcasting Commission, NBC Osogbo, Mrs. Aderonke Oladipo, gave the advice during a courtesy visit to the management of OSBC at Ileawiye, Okebale Osogbo. Mrs. Oladipo, who charged media practitioners to be alive to their responsibility, said they should not rest on their oars. While speaking, Mrs. Franca Ayoton, who led the team, noted that the roles of logins and record keeping of media practitioners cannot be overemphasized. They do maintain that journalists and media practitioners should be careful in terms of political broadcast at this critical period of the election. In his address of welcome, Director General of OSBC, Mr. Rashid Folami, commended the National Broadcasting Commission and NBC for the capacity building meeting and its collaboration and support for the broadcast outfit. Mr. Folami stated that the station has been enjoying a good relationship with the NBC and gave assurance that the organization will not deviate from the codes of broadcasting put in place by the Commission. Special Advisor to the State Cabinet on Political Matters, Olumosunde Akere, has implored the electorate in the state not to set their votes and conscience but do the needful before, during, and after tomorrow's gubernatorial election. Olumosunde Akere gave the advice while exchanging views with OSBC News, stressing that the state deserves the best politically in a time like this. He implored citizens of the state not to entertain any fear of intimidation or being molested from any quarters, stressing that all and sundry shall exhibit Omoluabi ethos the state is known for across the country. According to him, adequate security network has been put in place to ensure each free governorship election in the state. And that was the state news. Good morning. Ẹ káàárọ̀, ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀gá àjọ elétò ìdìbò nípínlẹ̀ yìí, ọ̀jọ̀gbọ́n Abdulgani Raji, ti sọ di mímọ̀ pé àwọn ohun èlò tó ṣe kókó fún ìdìbò gómìnà ni wọn yóò gbé lọ sáwọn ìjọba ìbílẹ̀ níbi tí wọ́n yóò ti ibẹ̀ kó lọ sí àwọn ilé ìdìbò gbogbo. Àwọn ohun èlò náà ni wọ́n pín lọ́fíìsì àjọ elétò ìdìbò ìpínlẹ̀ yìí tó wà nílùú Òṣogbo níwájú àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú àti àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò yíká ìjọba ìbílẹ̀ 30 nípínlẹ̀ yìí. Ọ̀jọ̀gbọ́n Raji ṣàlàyé pé ìwé ìdìbò ni wọ́n ti fi àmì ìdánimọ̀ ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan sí, èyí tí kò ní fààyè gba mọ̀gòmọ́gó nínú ìdìbò. Àwọn tọ́rọ̀ kàn ti rọ àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ láti kó àkóyawọ́ nínú ìròyìn tí wọn yóò máa gbé jáde pẹ̀lú ṣíṣe àkọsílẹ̀ tó péye. Adarí àjọ tó ń rí sí ọ̀rọ̀ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀‐èdè yìí ẹ̀ka ti ìpínlẹ̀ yìí, arábìnrin Adérónkẹ́ Ọládépọ̀, ló gba àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ nímọ̀ràn yìí lákòókò àbẹ̀wò tó ṣe sí ọ̀dọ̀ ìgbìmọ̀ aláṣẹ iléeṣẹ́ OSBC nílé àwíyé Òkèbálé Òṣogbo. Níbẹ̀ ni arábìnrin Ọládépọ̀ ti rán àwọn iléeṣẹ́ ìròyìn létí bó ti ṣe pàtàkì láti má tètè nínú ojúṣe wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe tẹ́lẹ̀. Nígbà tó náà sọ̀rọ̀, arábìnrin Franca Ayetan, ẹni tí ó kó ikọ̀ àbẹ̀wò náà sòdé wá sí ilé àwíyé, sọ bó ti ṣe pàtàkì kí iléeṣẹ́ ìròyìn ní àkọsílẹ̀ gbogbo ètò tó ń lọ lórí afẹ́fẹ́ rẹ̀. Àwọn méjèèjì wá rọ àwọn oníròyìn àtàwọn oníléeṣẹ́ gbóhùnsáfẹ́fẹ́ láti sọ̀rọ̀ àṣẹ, pàápàá jùlọ lásìkò ìpolongo lásìkò ìdìbò.
àpapọ̀. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, ọ̀gá àgbà iléeṣẹ́ OSBC ọ̀gbẹ́ni Rasheed Fọlárànmí ṣe sàmúságídò sí àjọ NBC fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe nípa ọ̀kanjọ̀kan ètò èyí tí wọ́n ń ṣe pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, pẹ̀lú àfikún pé iléeṣẹ́ OSBC ló ti ní ìbáṣepọ̀ tó gúnmọ́ pẹ̀lú àjọ náà tó sì tún fi dá wọn lójú pé iléeṣẹ́ OSBC kò ní yẹsẹ̀ kúrò lójúpò tí àjọ NBC là kalẹ̀ fún wọn. Olùrànlọ́wọ́ pàtàkì fún gómìnà fọ́rọ̀ òṣèlú Olúọmọ Sunday Akere rọ àwọn olùdìbò láti má ṣe ta ìbò wọn kí wọ́n sì gba àlàáfíà láàyè ṣáájú, lákòókò àti lẹ́yìn ìdìbò gómìnà tí yóò wáyé lọ́la. Olúọmọ Akere gba àwọn olùdìbò níyànjú nígbà tó ń dá ìbéèrè tó níròyìn iléeṣẹ́ yìí ń béèrè lọ́wọ́ rẹ̀. Olùrànlọ́wọ́ pàtàkì fún gómìnà ọ̀hún wá ra àwọn èèyàn ìpínlẹ̀ yìí láti má ṣe bẹ̀rù ìdúnkòkò tàbí ìdúnkòkò lájà kankan, pẹ̀lú àfikún pé ètò ààbò tó péye wà láti rí dájú pé ètò ìdìbò gómìnà tí yóò wáyé lọ́la ọ̀hún lọ ní ìrọ̀wọ́rọsẹ̀. Èyí ló pin ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Èyí àṣẹ. Iṣẹ́ lóògùn ìṣẹ́, ẹ jẹ́ ká fọmọdé ara ṣiṣẹ́ ká má bàa fàgbà ṣiṣẹ́. This life, it good to the upgrade. Like if you been the drive Okada, it good to upgrade to motor. If you been the live for face me I slap you, it good to upgrade to self-contained or flat. And if you still dey use smartphone, it good to upgrade to tear rubber 4G smartphone today. MTN don't talk say they go wash the phone for you with up to 1.5 gigabyte awoof data monthly for 6 months. Plus 100% awoof data anytime you buy data for 6 months. Hey, willow, this na real bonga Falcon 4G awoof data combo. Oh yeah, kia run go buy your Techno, Infinix, Itel, Samsung, Nokia 4G smartphone today. And if you like to pay small, make you visit mtn.ng/device-financing. So, now waiting we they do today. You're listening to 104.5 megahertz. Just like water, we are your indispensable companion. Ọmọlára, ọmọ nìyí, ọmọ lẹ̀yẹ, ọmọ wùmí, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa, ọmọ nìgbẹ̀yìn. All across the nations, all around the world, women are longing to be free. Obìnrin ni mí, ẹ̀tọ́ mi ni láti dìbò. Na the thing I wan tell you sef, you know say the election don come near. I dey come dey hear say some people dey threa ten us say make we no vote. Me, I don dey try dey motivate people wey dey for my community say make dem come out come vote. In fact, na 150 women I mobilize yesterday. That one na small o. All the members of my tailors association, na them I don tell make dem come vote. Another thing wey dey come be say I be part of the mobilizers for Stop Violence Against Women in Politics project for Osun State. So na to dey part of this election team. You dey o. You say no let me o. This election we women nobody go stop us o. Yes. You must come out o. Yes. Abeg, you wan hear those women wetin dem dey talk. You see, that one dey very easy. The women that dey for my district now, we go burn some of our businesses. We go even threa ten all dem women say if they go out we go kill dem. Na wetin we go do be that? We go tell dem men say make they collect their PVC. No, I would like that one. Of course, na I know now. Women rights suppose dey under men rights. Wonders shall never end. Guys, you want to violate women during an election? This is against the law. In fact, Violence Against Persons Provision Law, VAP 2021, France at this. Abeg, to me no hear that man. This one just dey talk nonsense. Abeg, if dem carry us, dem go release us. Our oga dey dey ground for us. No mind am. Come on, don't no mind am. You no get liver at all. I am warning you now, because to be forewarned is to be forearmed.
àṣé lóòótọ́ ni pé ìwà jàgídíjàgan sáwọn obìnrin nínú òṣèlú kì í ṣe tá ń bẹjú wò ká tó rí mọ́ ó ti kárí ilé ó ti kárí oko ọ̀pọ̀ ọ̀nà tóbìnrin fi ń dojúkọ ìwà jàgídíjàgan àti ìwà ìdúrúmọ́ni nínú òṣèlú ló ń fa ọgbẹ́ ọkàn ìfarapa àìfiniláyàbalẹ̀ àti bẹ́ẹ̀ lọ obìnrin tó bá ń rí irú ìrírí yìí ó lè rí àtìlẹ́yìn gbà yálà nípa ìgbaninímọ̀ràn àtìlẹ́yìn láti rí ìdájọ́ òdodo àtìlẹ́yìn lórí ètò ìlera àti bẹ́ẹ̀ lọ ìdúrúmọ́ni àti ìwà jàgídíjàgan tako àwa obìnrin nídìí òṣèlú bẹ́ẹ̀ bá wá kẹ́fín ẹnikẹ́ni àbẹ́yàn kéèyàn tí máa ń hùwà ìtọ́ yìí ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08002000200 lọ́fẹ̀ẹ́ tàbí kẹ́ẹ̀kan sí ilé ìwòsàn àwa obìnrin tó wà nílé iṣẹ́ ìjọba tó ń mójútó ọ̀rọ̀ obìnrin àwọn ògo wẹ́rẹ́ àti ọ̀rọ̀ àwùjọ lábẹ́rẹ́ àjọ tó ń rí sí ìdájọ́ òdodo ìdàgbàsókè àti àlàáfíà àti ìjọ kátólíìkì ẹkùn Òṣogbo ìyẹn JDPMC ló ní obìnrin ni mí ẹ̀tọ́ mi ni láti dìbò. kí ló ṣẹlẹ̀ náà. In fact, we women have suffered a lot of attack from party talks. We claim that it was due to our mobilization of women into the politics that they are putting on. This is so wrong. Kábíyèsí o, they have destroyed our goods so they have vandalized everything that we have o. In fact, we were threatened. In fact, I'm scared now. I can't go back to the community. This is so wrong. Don't they know that women have equal rights in politics to vote and to be voted for? Women participation in politics should not cost them this much. Can you imagine? Kábíyèsí o, help us explain that to them o. And it's causing you physical violence, psychological stress and coercion. You are losing your money, economic violence. And they want to buy your vote. We shouldn't allow this to thrive in our state. Yes, Kábíyèsí. The guys were eventually arrested and prosecuted. ẹ̀yin ọmọlúàbí o ǹjẹ́ ẹ mọ̀ kí ẹ̀tọ́ obìnrin ni láti dìbò obìnrin lónílé àwùjọ tóbìnrin yìí sí ò lè dùn bẹ́tò òdìbò ṣe ń bọ̀ lọ́nà yìí ǹjẹ́ ẹ mọ̀ pé ìjìyà ẹ̀ṣẹ̀ tó gbópọn ń bẹ fún ẹnikẹ́ni tàbí èèyàn kéèyàn tó bá dún mọ̀húrúmọ̀ obìnrin kankan òfin ti ṣe àlàkalẹ̀ fún ẹnikẹ́ni tó bá dún mọ̀húrú tàbí hùwà jàgídíjàgan sí obìnrin kankan lásìkò ìbò láti lọ fi ẹ̀wọ̀n ọdún 4 gbára ó bẹ̀rẹ̀ látòrí kákọ̀ láti fún àwọn obìnrin tó wà lákàtà wa láǹfààní láti lọ ṣojúṣe wọn nílé ìdìbò tàbí ká fipá dí wọn lọ́nà láti délé ìdìbò tàbí ká halẹ̀ mọ́ wọn láti dìbò fún ẹgbẹ́ tàbí olùdíje kankan tí ó tẹ́ wọn lọ́rùn. bẹ́ẹ̀ bá wá rí ẹnikẹ́ni tàbí èèyàn kéèyàn tí ń dúrún mọ́bìnrin ẹ pé àjọ tó ń rí sí ìdájọ́ òdodo ìdàgbàsókè àtàláfíà ìjọ kátólíìkì ẹkùn Òṣogbo ìyẹn JDPMC sí orí nọ́mbà yìí 08002000200 lọ́fẹ̀ẹ́ obìnrin ni mí ẹ̀tọ́ mi sì ní láti dìbò. After much deliberation and evidence placed before this court, you have been found guilty. I hereby sentence you to 4 years imprisonment Silence! with hard labor in line with the Osun State Violence Against Person Prohibition Law 2021. This will serve as a deterrent to other people like you outside there who perpetrate violence against women in politics. Arise. My people of Osun State, if you witness any act of violence against any woman, do not hesitate to report cases of gender-based electoral violence in your locality. Call this number 0800 2000 200. Tí ẹ bá kẹ́fìn ìwà ipá sí obìnrin kankan ní agbègbè yín, ẹ pè sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 0800 2000 200. This message is brought to you by JDPMC Òṣogbo with support from NDI, USAID, and FCDO. bó ní o ọ̀gán kẹ́míìsì ẹ fún mi ní M&B paracetamol èyí èsè pupa pálí M&B paracetamol ní òǹtẹ̀ gàràgbà lára tí wọ́n kọ 70 ọdún sí èyí ló jẹ́ kí M&B paracetamol jẹ́ ojúlówó oògùn tí dojú ìjà kọ ẹ̀fọ́rí àtàrà ríro àwọ̀ funfun sí ni wọ́n fi kọ M&B paracetamol sí orí sáṣẹ̀tì pupa tí ń bẹ náà rẹ̀. dúró kó o ṣàyẹ̀wò kó o rí i dájú wípé M&B paracetamol aláwọ̀ pupa ni wọ́n fún ọ iléeṣẹ́ May&B Nigeria PLC ní í ṣe M&B paracetamol M&B paracetamol ìrora ò lè dá ọ dúró. tí ìrora kò bá lọ lẹ́yìn ọjọ́ méjì rí dókítà. ìgbìyànjú pẹ̀ládùra ńlá fi jagun alátakò ẹni táró pẹ́ ní ire ni ló wá di kòkòrò tó jẹ́ fún ẹni. ìgbìyànjú pẹ̀ládùra ńlá fi jagun alátakò ẹni táró pẹ́ ní ire ni ló wá di kòkòrò tó jẹ́ fún ẹni. ẹ̀yìnkùlé lọ́tà máa wá ilé lásẹ̀ ní gbé. ẹ̀yìnkùlé lọ́tà máa wá
bíbẹ̀ máa ló ń gbé ìka èèyàn tí wọ́n pé lọ́rẹ̀ ṣèbí lè lẹ́jọ́ ń gbé tẹ́jọ́ ń jẹ́ tẹ́jọ́ ń mú ilé kan lẹ́jọ́ ń gbé kò sẹ́ni tó lè rán sí ní tó kọjá ọ̀tá ilé bákan tí o bá ṣe ní títa ò lè rí ní gbé wọ́n béèrè information lọ́wọ́ ẹni tẹ́jọ́ ń gbé o tó bá tilẹ̀ dáhùn pẹ́rẹ́ ó dájú wá ṣe é gbé àlejò ní mádìyẹ dúdú ní ní gbogbo nílé o sẹ́ni tó lè sọ fún ní tó kọjá onílé ẹrù tí wọ́n á wà nílẹ̀ tẹ̀lẹ́lẹ̀ nínú ń gbé tó bá ti ń bẹ̀ lọ́hùn ọ̀tá ò lè rí ẹgbẹ́ ìgbìyànjú pẹ̀láàdúrà ńlá ó fi jagun alátakùn ẹni àròpẹ́ ní ìrẹ́ni ló wá ní kòkòrò tó ń jẹ fọ́ ẹ̀yìn má ṣe gbára lẹ́nìyàn tó bá dán ò wá tẹ́ má ṣe gbára lẹ́nìyàn tó bá dán ò wá tẹ́ ẹni àwí fún tí ó gbọ́ ó di dandan kó tẹ́ tó bá ní kó máa jó lọ ó ti dópò ẹ̀ wọ́n ní kíkí láwà lẹ́yìn ẹ̀rù ìrọ̀ ńlá ní ìwà àwọn mẹ́rin ìjọba tó ń sọ àwọn mẹ́rin ìjọba tó ń sọ ìtẹ́kọ̀ ni wọ́n tẹ́ tó bá lọ jókòó sí bẹ́tàn òfà tẹ́tẹ́ dì mà nìyẹn ọ̀tẹ̀ mi tí wọ́n ń dì yẹn kò sí nípa méjì ó torí pọ̀ lọ́hùn tẹ́ tó bá ti ń sọ̀ra fún ọ̀tá ò kò sọ̀ra fáwọn ọ̀rẹ́ ò ìgbìyànjú pẹ̀láàdúrà ńlá ń fi jagun alátakò ẹni táró fẹ́ni ire ni ló wá di kòkòrò tó jẹ́ fọ́ ẹni ìgbìyànjú pẹ̀láàdúrà ńlá ń fi jagun alátakò ẹni táró fẹ́ni ire ni ló wá di kòkòrò tó jẹ́ fọ́ ẹni tẹnitẹni ó yẹ ká mọ̀ tẹ́kí sánítà tán gbogbo ọlá tó kọjọ yẹ oṣù nígbàgbọ́ pa tán ilé pẹ̀lú mọ́tò ẹ̀ ò gbogbo ẹ̀ ló máa tán gbogbo ohun tó bá níbẹ̀rẹ̀ ó dájú pé wọ́n á tán ọlọ́run mi ò níbẹ̀rẹ̀ má ṣe lè rò kó máa tán ìtàn ni ó ròyìn ẹ̀dá fún ní pété ọ̀la ẹ̀ tán ó ṣe bàjẹ́ mọ́ ni wọn ò kó rántí àtúbọ̀ ẹni ṣe rere lánàá ẹ̀dá gbogbo wọn ti di fọ́nfọ́n ẹni ká má ṣe gbà ó fọ́nfọ́n ẹni ká má ṣe gbà kó rántí àtúbọ̀ tán ohun tó ṣe sílẹ̀ yà ó tó máa padà di tán ìgbìyànjú pẹ̀láàdúrà ńlá ó fi jagun alátakò ẹni táró ẹni ìrẹ́ni ló wá di kòkòrò tó ń jẹ fọ́ ẹ̀yìn. kádàrá tí à ń lò lọ àwa máa kọ́ la kọ́ kádàrá tí à ń lò yóò àwa máa kọ́ la kọ́ ọlọ́run ló kọ́ kádàrá àtàyànmọ́ ẹni. kò sí tó lè yí kádàrá ju pé kábẹ́ lọ́rùn lọ ìgbìyànjú àìdúró làkọsílẹ̀ fi ń ṣe. onígbìyànjú àìdúró ìgbìyànjú àìdúró làkọsílẹ̀ fi ń ṣe. onísábàbí onígbà àfi lórí ìgbìyànjú. má ṣe dúró ọ̀rẹ́ mi kò bá lè débi tó ń lọ. bí a ń lọ òjìnà ibi a ń lọ òjìnà ibi tá ń yà ló pẹ́ta. ìgbìyànjú pẹ̀láàdúrà ńlá ń fi jagun alátakò ẹni táró pẹ́ni ẹni rẹ̀ lápẹ̀ wọ́n tó ń jẹ́ fọ́ ẹ̀yìn. obìnrin láládùúrà ẹ̀yìn sọ́kọkùnrin ni. obìnrin bá rẹ́jò ó yẹ kọkùnrin lè pa. ṣebí kéjò má ti lọ ni. ṣebí kéjò má ti lọ ni. bọ́kùnrin bá gbìyànjú obìnrin á gbàdúrà sí i. ọkọ tó ṣe rere àti lẹ́yìn aya ni. ọlọ́run dá wa fúnra wa ká lè jèrè ara wa. ìgbìyànjú mi àlàkẹ́ kórí olórí má ṣe gbé. tó bá gbìyànjú pẹ̀láàdúrà jẹ́ ká níyàn rẹ̀ ọmọ. aráalé ẹni ló ń ṣe ní ìmásọ́ tó bá mọ̀. obìnrin kan ló gbìyànjú pẹ̀láníyàn tó mọ̀. ó ń gbọ́ bùkátà ọkọ àti tàwọn. má gbàbùjá dábùjá máa sẹ́kọ̀nà wẹ̀dún àbọ̀n máa ṣe wàràdé wàràjà ó ń mọ́tò mọ́kànjú tùlú ọ̀ràn igba rẹ̀ ò tó sè lọ́bẹ̀ ẹ̀mí kan ṣoṣo gírò lọ́mọ ẹ̀dá ní. láti rédíò Ọ̀ṣun 104.5 FM ilé àwùyẹ òkè Baálẹ̀ Òṣogbo akọ̀tún ètò Kayegbo lámàmú wà fún yín báyìí. kí ẹ̀yin ènìyàn wa pé a kú ojúmọ́ a sì káàbọ̀ sórí ètò yín ètò wa Kayegbo ló jẹ́ ètò iléeṣẹ́ yìí níbi tí a ti máa ń fún yín ní àwọn tó ń ṣẹlẹ̀
nínú àwọn ìwé ìròyìn tó jáde ní ojoojúmọ́ ní ẹ̀ka yìí láti máa mú ìròyìn ní ẹ̀ka òṣèlú, ìròyìn nípa amúlùdùn, ìròyìn nípa eré ìdárayá, bẹ́ẹ̀ ìròyìn nípa ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèèrè tí a sì máa mú abala kejì ètò yìí tí a pè ní abala lójú tèmi wà fún ẹ̀yin ènìyàn wa níbi tí ẹ ti máa ń láǹfààní láti dá sí kókó tí a bá pẹ̀kẹ́lù. àwa méjì la wà lórí ètò láàárọ̀ tòní. Kí ni ohun tí a ó pẹ̀kẹ́lù? Ó náà ní nǹkan tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò wáyé lọ́la. Kì í sí ìròyìn mọ́, nítòkù ni pé kí Ọlọ́run kó sẹ́mi wa kù, kí gbogbo wa kí a jọ ṣe déédéé àkókò ètò ìdìbò ọ̀hún kó sì lọ ní ìrọwọ́rọsẹ̀. Bí ètò ìdìbò yìí bí ó bá lọ ní ìrọwọ́rọsẹ̀, ojúṣe tèmi tiẹ̀ ọ̀nà wo ló gbà, níbo ló ti kàn yín, níbo ló ti kàn èmi, ó náà ní ohun tí ẹ ó bá wa dá sí láàárọ̀ tòní tó bá ta kókó. àwa méjì la wà ń bí. Kamil Abdulrahim lórúkọ tèmi, ẹnì kejì mi. Ọládàpọ̀ Oyètúnjí lèmi jẹ́ tí mò ń kí yín pé ẹ kú ojúmọ́ ẹ kú ojúmọ́ ẹ kú ojúmọ́ mọ́ lónìí ọjọ́ ẹtì ọjọ́ 15 oṣù keje ọdún 2022. ojúmọ́ tó mọ́ lónìí ojúmọ́ rè ni ó jẹ́ fún ẹnìkọ̀ọ̀kan wa. ẹ jẹ́ ká máa mú fún yín ní kókó tó súyọ nínú àwọn ìwé ìròyìn tòní tó jáde lónìí láàmú mú wá fún yín ná. Kamil tọ̀dọ̀ ẹ kó. ní báyìí o, igbákejì ààrẹ ilẹ̀ yìí Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ti sọ pé òun ò mọ nǹkan kan nípa àgbélẹ̀rọ ìwé kan tí wọ́n gbé jáde pé òun béèrè pé òun fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari. ìpìlẹ̀ rere ni wọ́n fi sílẹ̀ lórí ìgbógun tiwa àjẹbánu tí sáà ìṣèjọba mi bá ṣe parí. ààrẹ Buhari ló fọ̀rọ̀ léde. ẹ fọkàn balẹ̀ o, àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ló sọ bẹ́ẹ̀. ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò wáyé lọ́la yóò lọ ní ìrọwọ́rọsẹ̀. ọgbà bẹ́ẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá fi gbé ta pé ẹnikẹ́ni tọ́wọ́ bá bà wípé ó ṣàṣemọ́ṣe yóò fi mú kàtà òfin. àjọ INEC fìbínú sọ̀rọ̀ lórí ẹ̀sùn pé káàdì ìdìbò alálòpẹ́ di rírì mọ́lẹ̀ nínú ilé kan olóṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà. ẹ gbọ́ làbárì. àjọ elétò ìdìbò ilẹ̀ yìí mọ̀ sọ pé àwọn agbébọn kan tún ti kọlu àwọn òṣìṣẹ́ àjọ náà níjọba ìbílẹ̀ ìlà oòrùn Igboeze nípínlẹ̀ Enugu. ilé ẹjọ́ àjọ ọ̀rẹ́dẹ́gbẹ́ ECOWAS kéde pé bórílẹ̀-èdè Nàìjíríà ṣe fòfin de lílo ojú ìtàkùn ayélujára Twitter lòdì sófin tó sì kìlọ̀ pé irú rẹ̀ ò gbọ́dọ̀ wáyé mọ́ lórílẹ̀-èdè yìí. àkójánu ilé asòfin àgbà ilẹ̀ yìí sẹ́nitọ̀ Orji Kaluma rọ ìjọba àpapọ̀ ó ní kó gbé ìgbésẹ̀ tó yẹ láti jẹ́ kí àwọn olùkọ́ fásitì kí wọ́n wọlé sẹ́nu iṣẹ́ wọn nítorí ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. ilé asòfin ìpínlẹ̀ Èkó fọwọ́ sí júwe ilé fún alága iléeṣẹ́ tó mójútọ́rọ̀ ilé asòfin náà. ó kéré tán èèyàn mẹ́ta níbi tá a ti rí ọlọ́pàá kan làwọn adigunjalè mọ̀ yìnbọn mọ́ o lásìkò tí wọ́n fẹ́ pitú ọwọ́ wọn ní ìpínlẹ̀ Abia. ilé ẹjọ́ fẹ̀yìn ọwọ́ taari ẹjọ́ tí gbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pè lórí ìyọninípò tílé asòfin náà ń gbèrò. nígbẹ̀yìn ògbólógbò àti ìlú mọ̀ọ́ká eléré orí ìtàgé lórílẹ̀‐èdè Nàìjíríà Bàbá Ìjẹ̀ṣà ó mọ̀ padà rẹ́wọ̀n he o. kí ló fà á? ẹ ó mọ̀ gbọ́ wìrìwìrì nípa ilé tó bá ta kókó. ká tó máa mú mú àtúpalẹ̀ kókó tá a fún yín wá ẹ̀jẹ̀ adókè lọ́nà. baálé mi ṣé ẹ mọ̀ wípé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà pínlẹ̀ Ọ̀ṣun fún ṣíṣe àgbékalẹ̀ àjọ adójútòfò ìlera OIS. bẹ́ẹ̀ni my dear, èròǹgbà ọkàn gómìnà Adégbóyèga Oyètọ́lá òun ni kí gbogbo ènìyàn máa gbé ìgbésí ayé ìfọkànbalẹ̀ pẹ̀lú àlàáfíà tó ń ti ìlera pípé. èyí ló fa ìdásílẹ̀ àjọ adójútòfò ìlera OIS. wọ́n sì ń ṣe gudugudu méjì àti yàyà mẹ́fà. ní báyìí àjọ OIS tó ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìwòsàn aládàáni tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba. ìgbàkúùgbà tẹ́ ẹ bá débẹ̀ fún ètò ìlera ara yín níwọ̀nba ìgbà tẹ́ ẹ bá ti ní káàdì OIS lọ́wọ́ ẹ ó láǹfààní àti gbàtọ́jú ń bẹ̀ kí gbogbo ètò ìlera wa lọ́sùn kó lè bọ́ sí ìrọ̀rùn wọ̀kùwọ̀kù
kú léyìíkéyìí ilé ìwòsàn tẹ́ ẹ bá dé. ìdí nìyí tí àjọ OIS fi ṣètò ICT center. wọ́n pín tábìlì àti ibùsùn lọ́pọ̀ yanturu, àga ìjókòó, blood pressure machine, solar light àti gbogbo àwọn èlò ìlera káàkiri àwọn ilé ìwòsàn ìjọba tájọ OIS jẹ́ lóǹtẹ̀. ìmọ̀ràn tèmi ni pé ẹ tètè lọ forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ OIS lówó péréte. fálà ilẹ̀kùnrẹ́rẹ́ 0700-225-56447 0700-225-56447 tàbí www.osia.ng. OIS, providing access to qualitative health without tears. ẹ káàbọ̀ padà ní báyìí ẹ jẹ́ ká mọ̀ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọn ìròyìn ọ̀hún sétí gbọ̀yìn. ààrẹ Muhammadu Buhari ti kéde pé ìpìlẹ̀ rere lòun ó filẹ̀ lórí ìgbóguntiwa àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì ní ó ṣe pàtàkì láti rí i pé ìgbóguntiwa ìbàjẹ́ ń tẹ̀síwájú fún àǹfààní ìran yìí àti ìran tó ń bọ̀ lórílẹ̀‐èdè yìí. nínú fọ́nrán àkálẹ̀ ọ̀rọ̀ rẹ̀ láti sàmì ayẹyẹ ọjọ́ ìgbóguntiwa àjẹbánu nílẹ̀ adúláwọ̀ kámi sóńgbọ́ làárẹ̀ ti ní àwọn ọ̀dọ́ ní ibì kankan tí wọ́n lọ bí kò ṣe ilẹ̀ abínibí wọn yùn ilẹ̀ Áfíríkà. ó ní gẹ́gẹ́ bóun ó ṣe fipò sílẹ̀ lọ́dún tó ń bọ̀ ohun àmúyangàn ní fóun láti fìpìlẹ̀ rere sílẹ̀ lórí ìgbóguntiwa ìbàjẹ́ àtàwọn nǹkan míì tó ń gùn lé. ààrẹ Buhari ẹni tó ṣagbátẹrù ìgbóguntiwa àjẹbánu nílẹ̀ Áfíríkà pè fún ìdásílẹ̀ ilé ẹjọ́ kan tí ó máa gbẹ́sùn àwọn tó bá hùwà àjẹbánu lágbàáyé nígbà tó rọ àwọn aṣáájú nílẹ̀ adúláwọ̀ láti jáwé sóbì ìgbóguntiwa ìbàjẹ́ kí wọ́n sì pèsè àyíká tí ó máa jẹ́ kí àkóyawọ́ wà nípa níná owó ìlú. ó yòǹbo àwọn adarí nílẹ̀ adúláwọ̀ fún àṣeyọrí wọn látìgbà yìí wà tó sì gbà wọ́n níyànjú láti túbọ̀ mọ́rọ̀ fífojú àwọn tó rí ìwà ìbàjẹ́ báyìí lọ́wọ́ winá òfin kóhun gbogbo lè máa lọ bó ti tọ́ àti bó ti yẹ káyé lè rọrùn fún tẹrú tọmọ lórílẹ̀‐èdè yìí. igbákejì ààrẹ ilẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ti sọ pé òun ò mọ nǹkan kan nípa àgbélẹ̀rọ ìwé kan tí wọ́n lò wá láti ọ́fíìsì ààrẹ Muhammadu Buhari pé ó ń fi béèrè fún ìyọ̀ǹda láti kọ̀wé pé ó ń fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀. nù lẹ́tà tó ń lọ káàkiri ọ̀hún ni wọ́n ti ṣàlàyé nípa ọ̀kan ọ̀jọ̀kan ìdí tí ọ̀jọ̀gbọ́n Ọ̀ṣínbàjò fi sọ pé òun fẹ́ kóra róná nínú òṣèlú pàápàá jùlọ nínú ẹgbẹ́ òṣèlú APC ní báwọn ẹbí rẹ̀ ṣe ń dúnkùkù lájà mọ́. ṣùgbọ́n nígbà tó ń sọ ìhà tó kọ sí lẹ́tà náà olùrànlọ́wọ́ pàtàkì fáì lórí ètò ìròyìn àti ìpolongo lọ́fíìsì igbákejì ààrẹ ilẹ̀ yìí ọ̀gbẹ́ni Láolú Àkàndé ṣàpèjúwe ìwé náà gẹ́gẹ́ bí àdápa irọ́ tí ọ̀gá òun ò sì mọ nǹkan kan nípa rẹ̀. ó ṣàlàyé pé ọ̀nà tẹ́ni tó kọ lẹ́tà náà fi gbé kalẹ̀ kò jọ ìṣọwọ́ tí igbákejì ààrẹ fi máa ń kọ ìwé. ó fi kún pé kì í ṣe irú ọ̀gá òun ni yóò kọ irú lẹ́tà tó kún fún àwọn àṣìlò èdè bẹ́ẹ̀. gẹ́gẹ́ bó ṣe wí ọ̀gá òun kò lè kọ irú lẹ́tà bẹ́ẹ̀ àti pé níbo làwọn tí wọ́n ń gbé lẹ́tà náà káàkiri ti rí. àkọlé tó wà lórí lẹ́tà náà ni pé igbákejì ààrẹ béèrè fún ìyọ̀ǹda ààrẹ Muhammadu Buhari láti kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ tí lẹ́tà náà sì ṣàfihàn pé ọ̀jọ̀gbọ́n Ọ̀ṣínbàjò ló fọwọ́ sí ìwé ọ̀hún. ilé-ẹjọ́ kan nínú àjọ ọ̀rẹ́dẹgbẹ́ ECOWAS ti kéde pé báàrẹ Muhammadu Buhari ṣe fòfin de ojú ìtàkùn ayélujára Twitter lórílẹ̀‐èdè yìí lòdì sófin pátápátá bí ti wù kó mọ. ilé-ẹjọ́ náà gẹ́gẹ́ bí gbákejì adarí àjọ serap ọ̀gbẹ́ni Kọ́láwọlé Olúwadáre ṣe wí tó kìlọ̀ fórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìdarí ààrẹ Buhari láti má ṣe sanrú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. ojú ìtàkùn náà ló mú wá sí ìrántí ogun abẹ́lé tó wáyé nílẹ̀ yìí níbi tí ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù èèyàn ti dèrò ọ̀run àpàpàǹdodo lẹ́kùn ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè yìí. lẹ́yìn èyí lórílẹ̀-èdè Nàìjíríà kéde pé ó déèwọ̀ fún ẹnikẹ́ni láti lójú ìtàkùn àti pé ẹnikẹ́ni tó bá lò ó yóò fojú winá òfin. bẹ́ẹ̀ níjọba tún pàṣẹ fún gbogbo iléeṣẹ́ ìròyìn láti ṣẹ́wélé lílo ojú ìtàkùn abẹ́yẹfò Twitter. àmọ́ tilé ẹjọ́ ECOWAS ọ̀hún gbẹ́dájọ́ rẹ̀ kalẹ̀ pé òun láṣẹ láti gbọ́ ẹjọ́ náà tó sì ní fífòfin de ojú ìtàkùn ọ̀hún lórílẹ̀‐èdè yìí kò bófin mu tó sì tún lòdì sẹ́tọ̀ ọmọnìyàn. ilé ẹjọ́ ọ̀hún wá pàṣẹ fún ìṣèjọba ààrẹ Muhammadu Buhari
láti gbé ìgbésẹ̀ tí ó fàyè gba ẹ̀tọ́ ọmọnìyàn nínú àwọn ìlànà ètò rẹ̀ nígbà tó ń fèsì sí ìdájọ́ náà. àgbà ọ̀jẹ̀ amòfin lórílẹ̀‐èdè nàìjíríà ọ̀gbẹ́ni fẹ́mi fálànà yòǹbo ilé-ẹjọ́ ọ̀hún lórí ọ̀nà tó gbàgbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lórí ẹjọ́ tájọ serap pé ìjọba àpapọ̀ lórí bó ṣe fòfin de lílo ojú ìtàkùn abẹ́yẹfò twitter eléyìí tó ní ó lòdì sí ẹ̀tọ́ òmìnira ọmọnìyàn lórílẹ̀‐èdè yìí. akójànú ilé asòfin àgbà ilẹ̀ yìí sẹ́nẹ́tọ̀ ọjì kalu ti rọ ìjọba àpapọ̀ pé kó bẹ̀rẹ̀ ìjíròrò pẹ̀lú ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ilẹ̀ yìí kí ìjíròrò ọ̀hún kó sì jẹ́ èyí tí yóò sèso rere. sẹ́nẹ́tọ̀ kalu pàrọwà yìí nínú àtẹ̀jáde tó fi síta làbújá èyí tó fi bẹ̀rù àtẹ́lu bí ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè yìí ṣe ń ṣe ségesège látàrí ìyanṣẹ́lódì lónìí lọ́la látọwọ́ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ fásitì lórílẹ̀-èdè yìí èyí tó ń wáyé látàrí àìgbọ́ra ẹni yé àti bí ìjọba àpapọ̀ ṣe kọ́bẹ̀lì lórí ojúṣe rẹ̀ lórí ẹ̀ka ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè nàìjíríà. gẹ́gẹ́ bó ṣe wí ó ṣe pàtàkì kíjọba àpapọ̀ kó tètè tẹ̀lé gbogbo àdéhùn tó fọwọ́ sí pẹ̀lú ẹgbẹ́ àwọn olùkọ́ náà fún àǹfààní àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn òbí tó fi mọ́ ẹ̀ka ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè nàìjíríà lápapọ̀. ó ṣàpèjúwe ìyanṣẹ́lódì tó ń fojoojúmọ́ wáyé láwọn ilé ẹ̀kọ́ gíga ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí èyí tó ń fawọ́ aago ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè nàìjíríà sẹ́yìn pẹ̀lú àfikún pé tí irú ìyanṣẹ́lódì bẹ́ẹ̀ bá sì ń wáyé lórílẹ̀-èdè nàìjíríà ewu ń bẹ lóko lóńgẹ́ ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè nàìjíríà. sẹ́nẹ́tọ̀ kalu tẹnumọ́ pàtàkì kíjọba àpapọ̀ kó tètè gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ láti jẹ́ kí ìjíròrò tó fẹsẹ̀ rinlẹ̀ kó wáyé pẹ̀lú ẹgbẹ́ àwọn olùkọ́ orílẹ̀-èdè nàìjíríà kó sì dáhùn sí ìbéèrè tí wọ́n ń béèrè fún àfàǹfààní orílẹ̀-èdè nàìjíríà. ó fi kún pé kò yẹ kí ìjọba àpapọ̀ kó máa fọwọ́ dẹ́ngbẹ́rẹ́ mọ́rọ̀ ètò ẹ̀kọ́ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí nítorí pé àwọn ni ọjọ́ ọ̀la orílẹ̀-èdè nàìjíríà. àwọn rántí pé láti oṣù kejì ọdún yìí lẹ́gbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀-èdè yìí ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì látàrí bíjọba àpapọ̀ ṣe kùnà láti dáhùn sí ìbéèrè wọn. ẹgbẹ́ asuu sọ pé ìdí táwọn fi gùn lé ìyanṣẹ́lódì kò sẹ́yìn bíjọba àpapọ̀ kò ṣe dáhùn sáwọn ìbéèrè àwọn pàápàá jùlọ lórí àdéhùn táwọn fọwọ́ sí lọ́dún 2009. adarí ẹgbẹ́ asuu lórílẹ̀-èdè yìí ọ̀jọ̀gbọ́n emmanuel sodeke sọ pé nígbà tí ìjọba àpapọ̀ kùnà láti ṣe ohun tó yẹ ló mú káwọn gùn lé ìyanṣẹ́lódì. ọgbà bẹ́ẹ̀ ló fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ṣetán o láti padà sẹ́nu iṣẹ́ tíjọba àpapọ̀ bá ti dáhùn sí ìbéèrè àwọn. àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ti fẹ̀dùn ọkàn rẹ̀ hàn sí fọ́nrán kan tó gbòòrò kan eléyìí tí wọ́n fi ń ṣàfihàn òbítíbitì káàdì ìdìbò alálòpẹ́ tí wọ́n ní wọ́n rì mọ́lẹ̀ nínú ilé èèkàn olóṣèlú kan lórílẹ̀‐èdè nàìjíríà. àjọ inec tó ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí tó gbọ̀ngbọ̀n lórí ọ̀rọ̀ ọ̀hún ṣèlérí pé ẹnikẹ́ni tó rí ọ̀rọ̀ náà bá yí lọ́wọ́ yóò fẹnu fẹ́ra bíi abẹ̀bẹ̀. àtẹ̀jáde kan tó ga àjọ ọ̀hún tó ń rí sí ọ̀rọ̀ ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ nínú àjọ inec festus okoye fi síta bẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ náà tó sì ní gbogbo àwọn tó bá wà nídìí irú ìwà láabi ọ̀hún kò ní lọ láì jìyà. ọ̀gbẹ́ni okoye wá rọ àwọn tó rí káàdì ìdìbò alálòpẹ́ ọ̀hún láti kó lọ sólù iléeṣẹ́ àjọ inec tó bá wà níjọba ìbílẹ̀ tàbí ìpínlẹ̀ tó wà nítòsí wọn nítorí èyí yóò jẹ́ ara akitiyan àwọn láti ran àjọ ọ̀hún lọ́wọ́ lórí ìgbìyànjú rẹ̀ nípa ètò ìdìbò tí ò lẹ́jà ń bá kànú lórílẹ̀‐èdè nàìjíríà. ọ̀gá àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ ọ̀ṣun ọ̀jọ̀gbọ́n abdulgani raji ti sọ di mímọ̀ pé òun ti ṣiṣẹ́ lórí kíkó àwọn èlò ìdìbò gómìnà lọ sí àwọn ìjọba ìbílẹ̀ lọ́nà àti jẹ́ kí ètò ìdìbò ọ̀hún kó kẹsẹ̀ járe. àwọn èlò ìdìbò náà ni wọ́n pín ní ọ́fíìsì àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ yìí tó wà ní olúùlú
tó wà ní ìlú Òṣogbo ní olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun níwájú àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú àti àwọn òṣìṣẹ́ elétò ààbò tó fi mọ́ àwọn òǹwòye ètò ìdìbò. ọ̀jọ̀gbọ́n Rájí ṣàlàyé pé ìdí tí àwọn fi gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ ni láti jẹ́ kí àwọn èlò náà kó tètè dé síbi tí ètò ìdìbò yóò ti wáyé. Ó ṣàlàyé pé àmì ìdánimọ̀ ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan ló wà lára àwọn ẹrù ọ̀hún èyí tí kò fi ní fààyè sílẹ̀ láti jẹ́ kí mọ̀gòmọ́gó kó wà nínú ètò ìdìbò. ọgbà bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ti kéde pé kò ní sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú pópó lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò wáyé lọ́la. àtẹ̀jáde àtẹ̀lé ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ọ̀gbẹ́ni Johnson Kòkòmọ́ ló kéde yìí. ṣáájú ni àtẹ̀lé ọ̀gá ọlọ́pàá ti ṣe ìpàdé pẹ̀lú àwọn òǹwòye ètò ìdìbò tí wọ́n ti forúkọ sílẹ̀. àjọ tí kìí ṣe tìjọba àtàwọn oníròyìn Kòkòmọ́ sọ pé kò ní sí ààyè fún lílọ bíbọ̀ ọkọ̀ lójú pópó láti aago 12 òru ọ̀la títí di aago 6 ìrọ̀lẹ́ àyàfi àwọn tíṣẹ́ wọn bá ṣe kókó àtàwọn òwòye ètò ìdìbò tó fi mọ́ àwọn oníròyìn. Kòkòmọ́ fi kún pé iléeṣẹ́ ọlọ́pàá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò míì lọ́nà àtijẹ́ kétò ìdìbò náà kó lọ nírọ̀wọ́rọsẹ̀. tètò ààbò tó péye sì ti wà ní gbogbo ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta àti gbogbo wọ́ọ̀dù tó fi mọ́ gbogbo àgọ́ ètò ìdìbò ní ìpínlẹ̀ yìí. bákan náà ló ṣàlàyé pé ọkọ̀ ojú òfurufú náà yóò máa pàráàrò lójú òfurufú láti máa wo bẹ́tò ìdìbò náà ṣe ń lọ. Kòkòmọ́ wá fi di ìgbáradì iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí múlẹ̀ láti fi kélé òfin gbé ẹnikẹ́ni tó bá fẹ́ domi àlàáfíà ìpínlẹ̀ yìí rú lásìkò ètò ìdìbò ọ̀hún. bákan náà ló fi kún pé ẹ̀ṣẹ̀ ńlá ni títà àti ríra ìbò tó sì fìdí rẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni tó wọ́ bá tẹ̀ yóò fi mú kàtà òfin. ṣáájú ni ọ̀gá ẹ̀jọ̀ elétò ìdìbò ti ṣàlàyé wípé kì í ṣe ojúṣe àwọn ni o láti dènà rírà àti títa ìbò lákòókò ètò ìdìbò. bí ọba wọn nílé apárí. kẹ̀mbẹ́ wọ̀lú ọba àwọn Sokoto ẹ̀rí mọ́. owó Block Global Investment Nigeria Limited dí ọba fún gbogbo àwọn oníbùsùn káàkiri àgbáyé. wọ́n tún jẹ́ alábàáṣepọ̀ tó tọ́ authorized business partner fún iléeṣẹ́ mọ́kànfọ́. àwọn ẹ̀dọ̀kí fọ́ọ̀mù alálòpẹ́ kánìkẹ́sẹ̀ yàtọ̀ sí àwọn fọ́ọ̀mù akọ́dúnrọ́dá bá dúdọ̀ wẹ́kẹ̀ ni wọ́n ń tà níbẹ̀. different sizes of form bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí lọ́pọ̀ yanturu. kílò bẹ́sìt àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lẹ́dínwó pèsè tó bá yẹ tẹ kó sọgbà. àwọn ni wọ́n tún ń ṣomi inú ọ̀rá tó gbàgbọ́rọ̀ kan. owó block pure water. àtọ́mi inú ike tó dára tẹ́ next table water. bákan náà ni wọ́n ń tawọ́ ẹni ọlọ́kọ̀ òjọ́kọ̀ pẹ̀lú ọtí ẹlẹ́rìí dòdò níbẹ̀. ilé iṣẹ́ owó block wà alágbàtà fún mọ́kàfọ̀n báyọ̀. iye tí ilé iṣẹ́ mọ́kàfọ̀n gbé àwọn ọjà yìí jáde náà láwọn gbé fún yín pẹ̀lú commission ti yín. wọ́n wà ní mọ́kà building. beside senator fasemi house the day state Òṣogbo Asun state. telephone 08033974110. owó block global investment Nigeria limited. ẹ̀yin lọ̀gá gbogbo wọn. alága iléeṣẹ́ tó mójútọ́rọ̀ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó ọ̀gbẹ́ni Wálé Mọ́gàjí ní ilé asòfin ọ̀hún ti fọwọ́ sí júwe ilé fún báyìí nínú ìwé kan tákọ̀wé ètò ìròyìn abẹnugan ilé asòfin ọ̀hún ọ̀gbẹ́ni ẹ̀rọmọ̀sẹ̀lẹ̀ ẹ̀bọ́mẹlẹ̀ fi síta lọ̀rọ̀ náà ti jẹyọ àmọ́ tí kò sọ ìdí tí wọ́n fi júwe ilé fún ọ̀gbẹ́ni Mọ́gàjí. ọ̀gbẹ́ni Mọ́gàjí ni wọ́n dá dúró lẹ́yìn táwọn aṣòfin dìbò bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́ níbi ìjókòó ilé tí wọ́n sì yan arábìnrin Fọláṣadé Látọ̀nà gẹ́gẹ́ bí akọ̀wé tuntun fún iléeṣẹ́ náà. bákan náà nílé aṣòfin ọ̀hún tó fìdí ìyànsípò amòfin Ọlálékan Ọ̀nàfẹ́kọ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí akọ̀wé ilé aṣòfin náà nígbà tí wọ́n sì gbé àwọn òṣìṣẹ́ àgbà mẹ́ta ga sípò igbákejì akọ̀wé ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún. títí dìgbà tá à ń kóró yìí jọ kò sí ẹnikẹ́ni tó mọ ohun tó fà á tí wọ́n fi fọwọ́ sí júwe lé fún alága ìgbìmọ̀ tó mójútọ́rọ̀ ilé aṣòfin ìpínlẹ̀ Èkó ọ̀hún. àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ti sọ pé àwọn agbébọn kan ti kọlu àwọn òṣìṣẹ́ àjọ náà níjọba ìbílẹ̀ ìlà oòrùn Igbóeze nípínlẹ̀ Enugu. ọ̀gá àjọ elétò ìdìbò tó wà fétò ìròyìn àti ètò ìlanilọ́yẹ̀ lórí ètò ìdìbò Festus Okoye ẹni tó fìdí èyí múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi sọ̀rọ̀ ṣàlàyé pé ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ àjọ náà farapa tó sì ti wà nílé ìwòsàn fún ìtọ́jú.
Okoye ṣàlàyé pé lásìkò ètò ìforúkọsílẹ̀ fún káàdì ìdìbò nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Umuopu ní wọ́ọ̀dù 21 nípínlẹ̀ Enugu ni àwọn jàǹdùkú náà ni wọ́n kọlu àwọn tó ń ṣètò ìforúkọsílẹ̀ ọ̀hún. Ìṣe ni àwọn jàǹdùkú ọ̀hún yabo agbègbè ọ̀hún tí wọ́n sì yìnbọn lákọ̀lákọ̀ láti fi lé àwọn tó ń ṣètò ìforúkọsílẹ̀ àtàwọn òṣìṣẹ́ àjọ náà kúrò níbùdó tètò ìforúkọsílẹ̀ náà ti ń wáyé téyí sì mú kí ọ̀kan nínú òṣìṣẹ́ àjọ náà kó farapa. Bákan náà ni ẹ̀rọ tí wọ́n fi ń ṣàkọọ́lẹ̀ àwọn tó fẹ́ forúkọsílẹ̀ fétò ìforúkọsílẹ̀ tó fi mọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ọ̀hún kan sọnù. Ìgbésẹ̀ yìí ló mú kí àjọ elétò ìdìbò ilẹ̀ yìí kó kóra róná lórí ètò ìforúkọsílẹ̀ ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Igboeze. Ilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó kalẹ̀ sílùú Ìbàdàn ti taari ẹjọ́ tí gbákejì gómìnà ìpínlẹ̀ náà ọ̀gbẹ́ni Rauf Ọláníyàn pè lórí ìgbésẹ̀ tílé aṣòfin ìpínlẹ̀ ọ̀hún gbé láti yẹ̀gá mọ́ nídìí lùgbó. Nínú ìdájọ́ rẹ̀ onídàájọ́ Ládìran Akíntọ́lá ní ẹjọ́ tí olùpẹ̀jọ́ pè ló jẹ́ ọ̀rọ̀ ẹ̀ka aṣòfin tí kò sì jẹ mọ́ ẹ̀ka ètò ìdájọ́ rárá bí ti hù kó mọ́. Ó ní àwọn aṣòfin àtàwọn olùjẹ́jọ́ kò ṣe àṣìṣe kankan lórí ìgbésẹ̀ yíyẹ̀gá mọ́ nídìí ọ̀hún tó sì rọ àwọn aṣòfin láti tẹ̀síwájú lórí ìgbésẹ̀ wọn láti yẹ̀gá mọ́ igbákejì gómìnà ọ̀hún Alhaji Rauf Ọláníyàn nídìí. Onídàájọ́ Akíntọ́lá ní ilé ẹjọ́ kò lè gbẹ́sùn tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjókòó ilé aṣòfin tó sì fẹ̀yìn ọwọ́ taari ẹjọ́ tí gbákejì gómìnà pè ilé aṣòfin náà lórí bí wọ́n ṣe fẹ́ yẹ̀gá mọ́ nídìí lùgbó. Ó kéré tán èèyàn 3 níbi tá a ti rí ọlọ́pàá kan làwọn adigunjalè yìnbọn mọ́ lásìkò táwọn fìrídìí ọ̀kẹ́ ọ̀hún yabo àwọn ilé ìfowópamọ́ kan lójú ọ̀nà Umuahia nípínlẹ̀ Abia. Àwọn adigunjalè náà ni wọ́n wà nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Corolla SUV tí wọ́n sì yìnbọn lákọ̀lákọ̀ sókè èyí tí ó mú kí àwọn olókoòwò àtàwọn iléeṣẹ́ aládàáni tó wà lágbègbè ọ̀hún kó gbélẹ̀kùn wọn tì lójijì. Ẹnìkan tó ń gbé ní àgbègbè ọ̀hún tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sójú rẹ̀ ṣàlàyé pé àwọn ilé ìfowópamọ́ tó wà lágbègbè ọ̀hún ni àwọn adigunjalè ọ̀hún fojú sọ láti jí owó tó wà níbẹ̀. Ó ṣàlàyé pé lásìkò táwọn adigunjalè náà fi ń pitú ọwọ́ wọn ńṣe làwọn èèyàn ń sá àsálà fẹ́mi ara wọn nítorí pé kò sí ẹni tó mọ ohun tó lè padà yọrí sí. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Abia Geoffrey Ogbonna fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn. Ó ṣàlàyé pé àwọn 3 làwọn adigunjalè náà tí wọ́n sì gbìyànjú láti kọlu ilé ìfowópamọ́ tó wà lágbègbè ọ̀hún àmọ́ tí àfojúsùn wọn kò wá sí ìmúṣẹ látàrí báwọn ọlọ́pàá náà ṣe gbé gbóná fún wọn. Ó fi kún pé àwọn adigunjalè náà fi ọkọ̀ wọn sílẹ̀ tí wọ́n sì gba ọkọ̀ míì lọ́nà àti fìnà pápá bora. Ó ṣàlàyé pé bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́nikẹ́ni tó dágbére fáyé níbi ìkọlù náà àmọ́ èèyàn 3 ló farapa yánnayànna. Ilé ẹjọ́ gíga kan tó kalẹ̀ sílùú Ìkẹjà nípínlẹ̀ Èkó ti ju gbajúgbajà òṣèré amúlùdùn ní ìtìlẹ̀ ń dò yìí ká ọ̀gbẹ́ni Ọlánrewájú James tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà sẹ́wọ̀n ọdún 16 fẹ̀sùn títẹ̀tọ̀ ọmọ ọdún 14 kan lójúmọ́lẹ̀ nípa ìbálòpọ̀. Nínú ìdájọ́ rẹ̀ tó gbà tó wákàtí 2 gbáko onídàájọ́ Olúwatóyìn Táíwò rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n lórí ẹ̀sùn híhùwà kò tọ́ àti ìgbìyànjú láti fi tìpátìkúùkù bá ọ̀dọ́mọdé kan lájọṣepọ̀. Onídàájọ́ Táíwò wá ní Bàbá Ìjẹ̀ṣà kò jẹ̀bi ẹ̀sùn àkọ́kọ́ àti ẹ̀kẹfà eléyìí tó dá lórí bíbá ọmọdé náà ṣe àṣemáṣe àtẹ̀yé tí wọ́n ló fi ń gbìyànjú láti bá a lájọṣepọ̀ àmọ́ tó ní ó jẹ̀bi àwọn ẹ̀sùn yòókù tí wọ́n fi kàn án tó sì ju Bàbá Ìjẹ̀ṣà sẹ́wọ̀n ọdún 16 péré láti lọ́ọ́ fi aṣọ péńpé roko ọba. Ní báyìí ẹ jẹ́ kí a bọ́ sí abala keje ètò yìí tí a pè ní abala lójú tèmi. Lábala lójú tèmi ni ẹ̀yin ará ilé yóò ti máa bá wa pẹ̀kẹ́ lu ètò ìdìbò gómìnà tí ó wáyé ní ìpínlẹ̀ yìí lọ́la òde yìí
kí ni ó yẹ kó jẹ́ ojúṣe àwọn olùdìbò báwo ló ṣe yẹ kí a ṣe lásìkò ètò ìdìbò náà láti rí wípé ètò ìdìbò tí ó wáyé lọ́la ọ̀hún kẹsẹ̀ járí ojú òpó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ fi dá sétò ní 08187775777. lẹ́ẹ̀kan sí 08187775777. ẹ kú ojúmọ́ o ẹ kú ojúmọ́ o. ẹ káàárọ̀. ẹ káàárọ̀. ẹ ṣeun orúkọ yín àti bí tẹ́ ti ń pè o. àwa òrè o ẹ kú ojúmọ́ o. ẹ káàárọ̀. ẹ káàárọ̀. ọmọ tó tó. ẹ ṣeun. orúkọ yín o wa. ọmọ yóò ní àgbo. àmín. kọ́mírẹ́tì fọ́tò ló fún láti bẹ̀rẹ̀. báwo ló ṣe rí. orí tó ṣe ojúṣe àwọn ìdìbò ni pé ká jáde ta lọ́la pé kálukú lọ dìbò fẹ́ tó wù ú ká sì mọ́ bára wa jà nítorí kálukú dìbò ọmọ rẹ̀ sọ̀rọ̀ nítorí bá jọmọ́ wàhálà ká sá fún un ọjọ́ ọ̀la náà ní sẹ́kẹ́tẹ̀ ìbànújẹ́ o. àmín. ẹ káàárọ̀. ẹ kú ojúmọ́. ẹ kú ojúmọ́ o. ọ̀rọ̀ ìbò kí lorúkọ yín bolẹ̀ tí ń pè o. ní kókó tí yóò fi lẹ́kùn nípa àwọn ọ̀dọ́ níyànjú torí ọwọ́ gan-an ní gbogbo nǹkan wọ̀nyí wà lọ́sẹ̀ jẹ́jẹ́ ní kálukú lọ dìbò wọn padà sí yàrá ilé ìyá àti bàbá ẹ̀ mo bẹ̀ ẹ́ lórúkọ ọlọ́run lọ sí nàìjíríà sí o ìpínlẹ̀ ọ̀ṣun ní bàjẹ́ iléeṣẹ́ ní adá ìdílé púpọ̀ ní yóò yẹlẹ̀ fún. ẹ ṣeun. ẹ kú ojúmọ́ o. ẹ lọ ẹ kú ojúmọ́ o. orúkọ yín bolẹ̀ tí ń pè o. ní olóyè ẹgbẹ́ mo máa kó yẹjọ́ láti kejì ilé. bó ló ṣe rí lójú yín o. ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀ kó má fa wàhálà ká dìbò pẹ̀lú sùúrù ká padà nílé wa. tó àwọn tó fa jàgídíjàgan ọlọ́run kó tó wọn lọ́sùn dìbò wa tó lọ sí ọwọ́ lọ́sẹ̀ kó tó ìtẹ́wọ́gbà ọlọ́run ní í ṣe ìpínlẹ̀ ìpínlẹ̀ ìdìbò gbó. àmín. ẹ ṣeun. ẹ kú ojúmọ́ o. ẹ lọ. ẹ káàárọ̀. ẹ káàárọ̀. ẹ kú ètò. ẹ ṣeun. fún wa tó. àmín o. kí lorúkọ yín bolẹ̀ tí ń pè. orúkọ tèmi ni Mujibu láti ìlú Ìjìgbò. bó ló ṣe rí lójú yín o. ojú tèmi ni pé ẹ̀tọ́ àwọn aráàlú láàrin ọ̀la mo ní pé káàkiri ìjọba wí ká jáde láti lọ dìbò wọ́ọ́rọ́wọ́ láì ní síjà gidigidi láì ní síjà ṣùgbọ́n ojú kẹtẹ́ni tó wá fi wo ti ìjọba dé pẹ̀lú ìrànlọ́wọ́ tó yẹ kí wọ́n fi fún wa kò ní pé àwọn elétò ààbò tí wọ́n kó láti wá dáàbò bò wa wọ́n ti bá wa túbọ̀ bá wọn sọ̀rọ̀ láì tí ì dé ìdìbò àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe láàrin ìgboro káàkiri àkílẹ̀ gangan ń dẹ́rù bá àwọn aráàlú pọ̀ pé ọjọ́ òbúfẹ́ tó tó orí ọ̀pọ̀lọpọ̀ gbèsè mi tí ò jẹ́ pẹ̀lú ìfẹ́ gẹ́gẹ́ àwọn tí àwọn aláàbò òun ti tó gbé pé tó mẹ́rù bá àwọn èèyàn gẹ́gẹ́ tó dájú àgbẹ̀ lọ́jọ́ òbò tí àwọn èèyàn jáde lọ dìbò iṣẹ́ tí wọ́n ti rí jọ́ dìbò kan tó gbé ọ̀làgbára jù ọlọ́run kó ṣàánú wa ní kí ó bá wa dé díẹ̀díẹ̀ ọ̀pọ̀lọpọ̀ aláìsẹ̀ tó tó ti rógun lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ alápèjẹ tó kó dé ọjọ́ òbò tó tó káwọn ìjọba wọn náà bá wọn sọ̀rọ̀ ó kó ètò àwọn àgbà wọn gbà. àmín. ẹ ṣeun. ẹ káàárọ̀. ẹ ṣeun. ẹ ṣeun bó ló rí lójú yín. mo ní lókè lórí pé kọ́nà aláàánú kó fún àkọ́kọ́ wa máa ń ṣe ọlọ́wọ́ ìṣèlú ìpínlẹ̀ ọ̀sán dà o. àwa tí a jẹ́ ọ̀dọ́ àwa náà lábàárà wa sọ̀rọ̀ ọ̀rọ̀ tá a bá ti wọ ní ìdìbò tá a dìbò tán kí kábíyèsí máa padà sínú ilé rẹ̀ ká má fàjà kíjà kẹ́. ó rè bété ni o ẹ kú ojúmọ́ o. ẹ kú ojúmọ́. ẹ káàárọ̀.
ẹ káàárọ̀. orúkọ yín bulẹ̀ tí ń pè o. láti Òṣogbo ni o. orúkọ. àwọn agbófinró náà ni ẹ bá sọ̀rọ̀ fún wọn yé dẹ́rù bàjúmọ́. agbófinró ẹ bá sọ̀rọ̀ fún wọn yé dẹ́rù bàjú. ètò ti kókó nù. kò yé mi o. olúkálùkù yọ́lọ̀ dìbò fẹ́ tó bá wù lọ́kàn rẹ̀. ó kọ̀ ní ògúndáre Razak. àwọn agbófinró náà gbọ́ ẹ ṣeun o. 08187775777 ni ojú òpó tẹ́ fi dá sétò ẹ kú ojúmọ́ o. ẹ káàárọ̀ ẹ káàárọ̀. orúkọ wò lélẹ̀ látẹ̀lẹ́ ilé nílùú Ifẹ̀. báwo ló rí lójú yín. gbogbo wa ni kẹ́ ẹ jẹ́ kájọba sọ̀rọ̀ àtolóṣèlú àtàwọn aráàlú àkọ́jọ́ everybody àti INEC àti agbófinró ẹ jẹ́ ká mọ tá à ń ṣe ẹ jẹ́ ká ṣiṣẹ́ eré ká lè bá a dọ́rùn sọ̀rọ̀ rẹ ká lè bá a rí bí eré wọ̀ sí. ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ ká ṣe lókùtọ̀ ká ṣe lọ́nà tó dáa ká má dàlú ìrú ká má bàlú ìjẹ́ gbogbo wa ní ọ̀rọ̀ ìdáwí gbogbo wa pàwọ́ta ká ṣe ń tó dáa nílùú yìí. èèyàn bá bá ránṣẹ́ kó ti ṣẹ́ bá ṣe rán lábọ́ sí ìdìbò tán ẹ bá tá a bá gbé wọlé ó jẹ́ ẹ̀tọ́ fún ìlú ó ṣètọ́ ẹ̀tọ́. àdúrà yóò gbà. àmín ẹ ṣeun. Hello, ẹ káàárọ̀. ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀ o. a kò jùmọ̀ o orúkọ yín. àmì o. rèbété o. àdúrà ni ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀. ẹ káàárọ̀ o. òjòlówó ọládìpọ̀ látẹ̀jẹ́. kí ló yẹ kó jóṣúṣe aráàlú àti àwọn tọ́rọ ètò ìdìbò kan. mo rọ gbogbo àwọn aráàlú kájé ká jáde ká dìbò fẹ́ni tó bá wù wá kí gbogbo wa ká sì lọ ní owó ọlọ́rọ̀ ẹsẹ̀ ní ká lọ ká má fi wàhálà kankan gbogbo bí yúnìtì tó bá wà gbogbo tí wọ́n bá ti dìbò pẹ̀lú àdá gbogbo wọ́ọ̀dù ká ṣe níṣe ọmọlúwàbí ènìyàn ẹni tó bá wù wá láti yàn náà ni ká dìbò fún ká sì mú ẹni tí ó máa ta fún ẹnì kankan ká dé gbogbo lọ ní ọwọ́ ìrọ̀sẹ̀ kọ́lọ́n kó sànù wa ẹni tí ó bá gbé débẹ̀ tí ó sì ń dáhùn fẹ́ náà ni kọ́lọ́n bá gbé débẹ̀ ẹ kò sẹ́pẹ̀tò. ẹ káàárọ̀. ẹ káàárọ̀ ẹ kú ojúmọ́ o. ẹ káàárọ̀ o. a kú ojúmọ́ orúkọ yín bó tẹ́ ti ń pè o. láti kẹrún ni o. hello àgbọ̀ yín. orúkọ mi ni owó òde aláṣẹ nìkan. adúpẹ́ lọ́wọ́ yín fún ètò kí ẹ gbé fún wa yóò. ẹ dákun ìbéèrè tí mo fẹ́ bi ń léèrè ni pé ǹjẹ́ ìyẹn ní orí ọ̀fẹ́ tó bá ní tí ó kàn lọ́bi tí ó ti dìbò kẹ́lẹ́ àwọn agbófinró ní máa dàyàn láàmú lójú ọ̀nà torí ẹni sílé ibi tí ń bá ń gbé àti ibi tí ń dìbò sí tó bá jìnnà ẹ dákun ìrànlọ́wọ́ wo lẹ́ ń ṣe fún atẹ́sí bá báwọn agbófinró sọ̀rọ̀. ṣáájú ni àjọlé ẹlòmíì ò tiẹ̀ léèrè débi tí ó ti dìbò gan. bó tilẹ̀ jẹ́ pé àwa kọ́ la wà ní ipò láti ṣàlàyé èyí fún yín ṣùgbọ́n ṣáájú ni àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ti sọ pé kí olúkálùkù kó ṣe káàdì ìdìbò rẹ̀ sí ibi tó bá súnmọ́ ibi tí ó ń gbé bí ẹ ò bá ti wá láǹfààní láti lè dìbò níbi tó súnmọ́ yín àjọ elétò ìdìbò tàbí àwọn agbófinró nìkan lè ṣàlàyé eléyìí fún tí wọ́n bá ti gbọ́ yín. ẹ kú ojúmọ́ o. ẹ kú ojúmọ́ o. ẹ káàárọ̀ fà. ẹ káàárọ̀ orúkọ yín bí tẹ́ ti ń pè o. pápá tó ṣe máa lè ní pè láti ra wíìlì. bó lórí lójú yín o. ẹni ìbò bá fẹ́ ti lọ́la ó yẹ kí a farabalẹ̀ kí a dìbò ká tó ká mọ́ gbàlúrú ká gbà pé ìpínlẹ̀ Ọ̀ṣun ìpínlẹ̀ wa àníbòmí ìta lọ kí olùkọ́ sì mọ ẹ̀tọ́ rẹ̀ ká mọ́ ta lọ́pàá kọ́lọ́pàá náà mọ ẹ̀tọ́ rẹ̀ ká rí i pé gbogbo rẹ̀ lọ ní lọ́wọ́ rọ̀ṣẹ̀ ọlọ́run fún wa ṣe. àmì o. tọ mọ̀ngímọ̀ngẹ́ ìpéǹpéjú báyìí náà ni àlàáfíà. làlágìlì náà. ibi nǹkan wà méjèèjì tàwa lórí ètò fìlà aládé mo ti ń sọ pé àlàáfíà lójá wí bẹ́ẹ̀ wọ́n sì gbà wá bẹ́ẹ̀ gba àwọn tí wọ́n ń gbọ́ wá lé. ibi ni a ó ti dáńdó lórí ètò wa Káyégbọ́ tààrọ̀ tòní títí ọ̀la nígbà tí ẹ ó mọ̀ pàdé àwọn akẹgbẹ́ wa yòókù. Mọ́túnráyọ̀ Ayégbáyọ̀ ní olóòtú ètò yìí nígbà tí olóòtú àgbà jẹ́ Abímbọ́lá Babátúndé Kamil Abdulrahim ní orúkọ ti tèmi. Ọ̀làdàpọ̀ Oyètúnjí lèmi jẹ́ tí mò ń kí yín pé òní ò sàn wá o.
lókun àgbà omi. Rédíò Ọ̀ṣun Òṣùpá lọ́ba ìràwọ̀. gbogbo abiyamọ ni yóò jèrè ọmọ láṣẹ Èdùmàrè. ẹ̀yin òbí tọ́jú ọlọ́mọ tí ń jẹ lógún ìtìyín mélòó. mo ní kí n sọ fún yín nípa ilé ẹ̀kọ́ gíga Foreign Links Campus, a collegiate tertiary institution àkọ́kọ́ irú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú ọlọ́kan ọ̀jọ̀kan ìlànà ètò ẹ̀kọ́ tọmọ wa òfin di àmúyangàn lẹ́yìn wa ọ̀la, bíi College of Education affiliated to Ambrose Ali University fún degree. wọ́n ní College of Health Technology affiliated to Government University of Buea lórílẹ̀‐èdè Cameroon àti Kwara State University Mọ̀lété Ìlọrin fún degree ní Public Health BSc Environmental Health àti diploma ní Entrepreneurship. wọ́n ní Media College affiliated to Pan African University ní Port Novo. bákan náà ni wọ́n ń ṣètò ẹ̀kọ́ òkè òkun fún àwọn akẹ́kọ̀ọ́ tó kúnjú òṣùwọ̀n tó sì fẹ́ kàwé gboyè lókè òkun sáwọn orílẹ̀-èdè bíi Ghana, Poland, Cameroon àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. fún university education ní medical sciences bíi medicine, pharmacy, nursing, physiotherapy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ọwọ́ tó bá dilẹ̀ lè sún wá sẹ́fún. ọmọ yín ò gbọ́dọ̀ fìdí pagbá sílé lẹ́yìn WAEC àti NECO torí wíwà nílé wọn ni wọ́n fi ń kó ẹgbẹ́ búburú tí ba ìwà rere jẹ́. wíwà nílé lèyí tó jóbìnrin nu wọn fi ń lóyún àìpètè, oyún àìròtẹ́lẹ̀, oko jìnnà ilá òtún gbọ́dọ̀ kó mọ̀. ààyè ìgbaniwọlé lọ lọ́wọ́ ní Foreign Links Campus sí College of Education NC, College of Health, School of Public Health pẹ̀lú àwọn kọ́sìsì bíi Junior Community Health Extension Worker J2, Community Health Extension Worker 2, Medical Health Technician, Medical Health Assistant Program. wọ́n ní School of Environmental Technology, Environmental Health Technician àti Environmental Health Assistant. bákan náà ní School of Health Information Management fún OND àti HND ní Health Information Management. wọ́n ní School of Nursing, School of Dental Studies, School of Dental Surgery Technician àti Dental Surgery Assistant. bákan náà ní OND tàbí HND ní Dental Technology, BSc Nursing àti BSc Medical Lab, BSc Pharmacy, BSc Microbiology, BSc Public Health, BSc Environmental Health. ẹ̀wẹ̀ Ambrose Ali University àǹfààní wà láti ṣe BSc General Administration, BSc Public Administration, BSc Economics, BSc Accounting, BSc Banking and Finance, BSc Computer Science and Management. bákan náà ní School of Mass Communication and Journalism, BA Mass Communication ní Radio Broadcasting, Printing Press àti Television and Multimedia. pẹ̀lú àwọn àǹfààní bàǹtàbàǹtà tó kúnlẹ̀ wọ̀nyí, owó iléèwé wọn ò tún fani lápòyà, kò ga jara lọ pàápàá ni. non-degree bẹ̀rẹ̀ láti 12,000 naira sí 30,000 naira, bẹ́ẹ̀ ni 12,000 naira sí 30,000 naira. akẹ́kọ̀ọ́ degree bẹ̀rẹ̀ láti 50,000 naira. ẹ̀yin akẹ́kọ̀ọ́ tẹ́ ti jáde ilé ẹ̀kọ́ girama kílẹ̀ tó ń dúró dè, kàn sí wẹ́bsáìtì wọn fún admission www.foreignlinkscampus.edu.ng www.foreignlinkscampus.edu.ng. ṣe admission exam, print result yẹ, result tó bá print ni wàá mú lọ sí Foreign Links Campus tí ń bẹ ní Mòro nítòsí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Ilé-Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. ẹ wá gbọ́ o, gbogbo ọmọ tó bá kọ́ ẹ̀kọ́ parí ní Foreign Links Campus tó sì ṣe àṣeyege níjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí máa tẹ́wọ́ gbà. wọ́n sì láǹfààní láti sinlẹ̀ bàbá wọn gẹ́gẹ́ bí àgùnbánirọ̀. nọ́mbà yìí ní ká ẹ máa pè sílẹ̀ yẹ ọ̀sọ́kà 0803-370-5261 0803-370-5261. ẹ kàn sí ọ́fíìsì Fọlákin Ọ̀ṣun Foundation tó wà ní Ṣẹ́gun Fálànà Shopping Complex, àdójúkọ Sao Filling Station, off Ayéfẹ́lẹ́ Music House, Fẹ́lẹ́lẹ̀ nìbàdàn. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni ká pè wọ́n sí 0913-700-2023 0913-700-2023 tàbí 0803-370-5261.
5261 0803 370 5261 gbogbo ọmọ wa ni yóò ṣoríire. ẹ máa ṣọwọ́ omi rẹ̀ ẹ máa ṣọwọ́ omi ayọ̀ tútùtùtù lómi sùn rédíò Ọ̀ṣun. láti rédíò Ọ̀ṣun 104.5 FM ilé àwíyé òkè baálé Òṣogbo gẹ́gẹ́ ní aago 9 lu akọ́tún ètò àgbọ́yé Islam lámàmú wa fún yín. بسم الله الرحمن الرحيم لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة. السلام عليكم ورحمة الله وبركاته. àgbọ́yé Islam lètò lórí ẹ̀rọ rédíò 104.5 FM ní gbogbo ọjọ́ Jímọ̀ látàgò 9 sáàgò 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀ 9 a.m. to 9:15 a.m. ètò yóò máa ṣàlàyé fún wa iyì ẹwà ẹ̀yẹ àìgbọ́yé nípa ẹ̀sìn Islam àti bí a ṣe lè gbégbèsè ayé ìrọ̀rùn látara ẹ̀sìn Islam gbogbo ọjọ́ Jímọ̀ aago 9 sáàgò 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀ rẹ̀ tó máa gorí afẹ́fẹ́ àgbọ́yé Islam ètò ni. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatu. Ẹ káàbọ̀ sórí ètò àgbọ́yé Islam. Onígbọ̀wọ́ ètò náà ni àwọn ẹrú Ọlọ́run kan tó kóra wọn jọ. Ọlọ́run jẹ́ kí wọ́n rí ìyọ́nú Ọlọ́run àti èmi náà àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Orúkọ tèmi ni Alhaji Idris Akíngbọ́láhàn Akíntóyè Al-Adabiyu. Kókó ọ̀rọ̀ wa tòní ó dá lórí takwallah ìpayà Ọlọ́run. At-taqwa kí là ń pè ní ìpayà Ọlọ́run? Iya al-khawfu min al-jalil. Òun náà ni ká máa bẹ̀rù ọba tó tóbi ju gbogbo ọba lọ, ọba tí ò sí tó tóbi tó, òun náà ni Allah. Wal amal bit tanzil, ká sì máa ṣiṣẹ́ pẹ̀lú bí tírà t'Ọlọ́run sọ̀kalẹ̀ bó ṣe là á kalẹ̀ fún wa, òfin Ọlọ́run tó là kalẹ̀ fún wa ó ní ká máa lò, ká fi máa lo ayé wa, ká máa fi ṣiṣẹ́. Warida bil qalil, ká sì yọ́nú sí òdiwọ̀n nǹkan tó jẹ́ ìpín tiwa nínú ayé, ká má garùn sí tẹlòmíì. Wal isti'dadu li yawmi rahil, ká sì máa gbáradì, ká máa palẹ̀ mọ́ di ọjọ́ tó ṣe pé Ọlọ́run ó mú wa kúrò nínú ayé lójijì ni. Fattaqwa ìpayà Ọlọ́run tẹ̀rí wasiyatu nabi sallallahu alayhi wa sallam li jami'i ummatihi, ó jẹ́ àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ tí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ nígbẹ̀yìn ayé rẹ̀ nígbà tó fẹ́ fi ayé yìí sílẹ̀ lọ sí ọ̀run. Ó tẹnu mọ́ ìpayà Ọlọ́run púpọ̀. Ìpayà Ọlọ́run náà la sì ti ṣàlàyé fún wa, asọ̀túnmẹ̀. Ọlọ́run wa sọ nínú alukur'an, ó ní a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Ó ní inna Allaha ma'al ladhina ttaqaw wal ladhina hum muhsinun. Ó ń dájúdájú òun Ọlọ́run, òun bẹ pẹ̀lú àwọn olùpayà Ọlọ́run àti àwọn tó jẹ́ olùṣe rere. Ẹni tó bá páyà Ọlọ́run ní ṣe rere, ẹni tí ò bá páyà Ọlọ́run ní máa ṣe aburú. Quran tó sọ pé inna Allaha yuhibbul muttaqin, dájúdájú Ọlọ́run ó nífẹ̀ẹ́ sí gbogbo àwọn olùpayà Ọlọ́run. Bó ṣe wá rí Ọlọ́run ọba alekeọlá ó yànnàná rẹ̀ fún wa wípé gbogbo ẹni tó bá páyà òun Ọlọ́run òun ò nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ wá wò
ìdílé mélòó ni ìpayà Ọlọ́run kù sí nísìn? Ó pọ̀ nínú ọkọ tí ò ní àánú ìyàwó àtọmọ lójú, òun ó máa ṣe dáadáa síra rẹ̀, kò ní ṣe fún ìyàwó àtọmọ. Ó pọ̀ nínú ìyàwó tí ò ní ìpayà Ọlọ́run tó ṣe pé àjọ ni ó máa dá lójoojúmọ́ nínú owó oúnjẹ tí ọkọ bá fún, tó sì jẹ́ pé àjọ yìí kò mọ níbà, ebi ò bá àpọkọ, ebi ò bá àpọmọ, kájọ rẹ̀ kó ṣáà ti pé. Kò sí ìpayà Ọlọ́run lọ́dọ̀ àwọn adarí ẹ̀sìn. Bí oore Ọlọ́run bá dé, ìdúpẹ́ ò pọ̀ mọ́. Gbógun bá sì ń bọ̀, ó lójú aṣáájú ẹ̀sìn tí ó pe gbogbo ìlú wípé ogun ní ń bọ̀ yìí, ẹja kóra wa jọ, k'Ọlọ́run gbàdúrà wa ká má bàa rogun. Àìsípayà Ọlọ́run ní jẹ́ kí kálukú lùlù bámúbámú ayọ̀. Àwọn tó ń ṣèjọba lórí wa, ìpayà Ọlọ́run tiẹ̀ ti dágbére ńlé tiwọn. Gbogbo tó yẹ kí wọ́n fi owó ìlú ṣe, ara wọn ni wọ́n ń ṣe é fún. Kò síbi tí wọn ò fẹ́ kọ́lé sí. Táyé bá wà ń sánmà, wọ́n fẹ́ lè lọ kọ́lé sí sánmà. Àárí ẹlòmíì tó ṣe pé tálákà ni kó tó déjọba. Gbàrà tó déjọba báyìí, gbogbo owó tó yẹ kó ná sílùú ó fi ń ra ilé káàkiri. Gbogbo state tí ń bẹ lórílẹ̀‐èdè wa yìí ló nílé sí. Àárí náà lò, àárómi lò, iná ń ṣe ségesège láti ìgbà tá a ti gbòmìnira títí di àsìkò yìí. Iná wa ò dúró, omi wa ò stable, títì wa ò dáa. Èyí tó wá burú jù ń bẹ ó ní pé kò sí ààbò fún àwa tí wọ́n ń ṣèjọba lé lórí àti dúkìá wa. Ẹni ó bá jáde lọ láàárọ̀ tí ò bá tí ì wọlé, ọkàn ò lè balẹ̀. Ìpayà Ọlọ́run ni ò sí. Gbogbo ohun tó yẹ kán fi owó tí wọ́n fi ń kọ́lé káàkiri, tá fi ń gun mọ́tò káàkiri yìí, gbogbo ohun tó yẹ kán fowó wa ṣe nìyẹn. Kò sí ìpayà Ọlọ́run. Gbogbo wa yìí, ẹni tí ìpayà Ọlọ́run bá ti yọ kúò nínú ayé, ẹ̀rù ò mọ̀ bá, kò ní lè dárìn láì ní àwọn tí wọ́n jọ kọ́ wọ́rin. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man yattaqillaha aasha qawiyan wa sara fi biladillahi aminan. Ó ní man yattaqillaha, ẹni tí bá ń páyà Ọlọ́run, aasha qawiyan, yóò máa ṣe ẹ̀mí níṣẹ̀mí alágbára ni, wa sara fi biladillahi aminan, yóò sì máa rìn, yóò máa yan káàkiri oríire Ọlọ́run lẹ́ni ìfọ̀kànbalẹ̀. Gbogbo ẹ̀yin adarí wa, kí ló dé tó jẹ́ pé gbogbo ibi tẹ́ ẹ bá lọ ẹ̀ṣọ́ ń tẹ̀lé yín? Ẹ̀yin gan mọ̀ pé ẹ̀ ṣe dáadáa, ìpayà Ọlọ́run ò sí lọ́kàn yín. Kò bá dáa kẹ́ ẹ yí padà, kẹ́ ẹ fún wa lẹ́tọ̀ọ́ wa. Ebi ń pa aráàlú, iléèwé gbogbo àwọn ọmọ wa kò lọ déédéé mọ́. Gbogbo ohun tó yẹ kí ẹ yà sí, ẹ yà sí. Ẹ rí, ìpayà Ọlọ́run ni ò sí fún yín o. Su'ila nabi sallallahu alayhi wa sallam an akthari ma yudkhilu an-nasu al-janna. Wọ́n bi Ànábì léèrè wípé kí ni nǹkan tí ọ̀pọ̀ èèyàn ó wọ àlìjánná sí. Faqala, Ànábì wa sọ pé taqwallahi wa husnul khuluq. Ó ní tí ó gbé ọ̀pọ̀ èèyàn wọ àlìjánná, ó ní ìpayà Ọlọ́run àti wárí. Ìwọ náà wò, ó ní ìpayà Ọlọ́run, ìní òjò oníwárí. Ipò yòówù kó wà, kí ni ìgbéraga ń ṣe nínú ayé ẹ̀? Kí ló dé táwọn èèyàn ò lè súnmọ́ ẹ mọ́? Àárín wa náà ló ti dèèyàn, àwa náà la dìbò yẹn. Kí ló dé tó ń sá fún wa? Kí ló dé tó ń wọra rẹ ní wo pé ọpọ́n àti ẹ ti sún? Allahu Akbar. Àfáà kan wà,
àlùfáà yìí lọ́mọ kéwú púpọ̀ ọmọ kéwú yìí wọ́n pọ̀ débi pé wọ́n àfẹ́ ló ń kà ṣùgbọ́n láàrin àwọn ọmọ kéwú yìí àáfàá wa yan ọmọ kéwú kan sójú tó bá fẹ́ ṣe nǹkan òun ni àáfàá máa pè débi pé àwọn ọmọ kéwú yòókù wa ń wo àáfàá níwò ẹni tí ó jẹ́ arólé apá kan Allahu Akbar débi pé àwọn ọmọ kéwú wa gbóyà wọ́n wá bi àáfàá ńjọ́ kan pé kí ló dé tó já sí pé lágbájá yìí nìkan lẹ máa ń pè sí gbogbo ń tẹ́ bá ń ṣe àáfàá wa nítò ọlọ́run ó fi hàn yín tó bá di ní ọ̀la sọ́túnla kí kálukú mú adìẹ òòyẹ̀ kó mú wá sílé kéwú ńgbà tó dijọ́ kejì gbogbo wọn náà mú adìẹ wá àáfàá ní adìẹ yìí ẹ̀yin náà lẹ́ẹ̀ lò ó kò sí ní mo fẹ́ fi adìẹ yín ṣe o ó wá ní kí kálukú tún mú adìẹ rẹ̀ padà lọ́ọ́lé kí kálukú lọ pa adìẹ yìí níbi tẹ́nìkan kan ò ti lè rí tó bá pa kó wá sè kó lọ jẹ gbogbo wọn bá padà lọ́ọ́lé wọ́n jíṣẹ́ fáwọn òbí wọn òbí mi ní ìwọ lágbájá ó wá lọ sí inú tọ́ílẹ̀tì kó lọ pa ẹlòmíì pa lábẹ́ bẹ́ẹ̀dì ẹlòmíì lọ nú gbó ńgbà tó di ìjọ́ kejì ọjọ́ tí kálukú lọ pa adìẹ arákùnrin tí àáfàá yẹn sójú yìí òun wá mú adìẹ tiẹ̀ wá lóòyẹ̀ padà wọ́n bi àwọn yòókù bolo ti pa adìẹ ẹnìkan ló ń lọ orí igi nínú igbó ẹnìkan ló ń lọ tọ́ílẹ̀tì ẹnìkan ló ń pa lábẹ́ bẹ́ẹ̀dì yá òun ẹnìkan ní ọ́fíìsì bàbá òun ló ti pa kálukú sàsọ̀bi tó ti pa wọ́n wá ní ìwọ lágbájá kí ló dé tí wò ó pa adìẹ tiẹ̀ ó wá ní ẹ̀yin lẹ́ni ká pa adìẹ yìí níbi tí ẹnìkan kò ti lè rí wa èmi sì wá wòkè mo wọlẹ̀ mo wọ̀ tún mo wò sí pé ibo ni mo ti fẹ́ pẹ́ adìẹ yìí tọ́lọ́hún ò ti ní rí mi Allahu Akbar kabira àfa wa ní ẹ̀yin ọmọ kéwú tó kù ìpayà ọlọ́run ló jẹ́ kí n yan ọmọ yìí láàyò ìpayà ọlọ́run wà lára rẹ̀ púpọ̀ bí n bá ní ó pín nǹkan yóò pín kárí gbogbo yín bí n bá ní ó ṣe nǹkan kò ní rólé apá kan ẹ rí i pé ẹ̀kọ́ wà lára ọmọ kéwú yìí àwọn àfáà náà ní khairu sana'i takwallahi fattaqihi yakfika fil hashri ma takhsha minan nadami ó ní iṣẹ́ tó dáa jù ní kéèyàn páyà ọlọ́run khairu sana'i iṣẹ́ tó dáa jù takwallahi ní páyà ọlọ́run fattaqihi yá tètè páyà rẹ o yakfika fil hashri yóò tọ́ níjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama ma takhsha minan nadami ntí òun páyà láti kábàámọ̀ lé lórí ẹ̀rí gbogbo wa ẹ jẹ́ ká fi ìpayà ọlọ́run lo ayé wa ká má lo ayé bó ti wù wá orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ òun ni Alhaj Idris Akíngbọ́láhàn Akíntóyè Al-Adabiyu wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatu. bismillahir rahmanir rahim. لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة. السلام عليكم ورحمة الله وبركاته. àgbọ́yé islam lẹ́tọ̀ lórí ẹ̀rọ rédíò 104.5 fm ní gbogbo ọjọ́ jùmọ̀ látàgò mẹ́sàn-án sáàgò mẹ́sàn-án kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún òwúrọ̀ 9 a.m. to 9:15 a.m. ètò yóò máa ṣàlàyé fún wa iyì ẹwà ẹ̀yẹ àìgbọ́yé nípa ẹ̀sìn islam àti bí a ṣe lè gbégbèsè ayé ìrọ̀rùn látara ẹ̀sìn islam gbogbo ọjọ́ jímọ̀ aago mẹ́sàn-án sáago mẹ́sàn-án kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún òwúrọ̀ rẹ̀ tó máa gorí afẹ́fẹ́ àgbọ́yé islam ètò ni. dhalika dinul qayyimah. Àgbọ́yé Islam ní ètò tí ẹ ṣẹ̀gbọ́ tán láti rédíò Ọ̀ṣun 104.5 FM ilé àwí òkè balẹ̀ Òṣogbo ẹ pàdé wa lọ́jọ́ mẹ́jọ láago mẹ́sàn-án fún àkọ́tún ètò. aláṣọ ló lògùn alápàtà ló lọ́bẹ̀.
lómi jù olókun làgbà omi. Rédíò Ọ̀ṣun Òṣùpá lọ́ba ìràwọ̀. aago mẹ́sàn-án ti kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún báyìí láti rédíò Ọ̀ṣun 104.5 FM ilé àwí òkè balẹ̀ Òṣogbo akọ́tọ̀ ètò Yorùbá ni mí láàmú mọ́ fún yín. Alápàtà ló lọ bẹ́ẹ̀ ìlú lómi jù olókun làgbà omi. Rédíò Ọ̀ṣun Òṣùpá lọ́ba ìràwọ̀. Ẹ máa ṣọwọ́ omi rẹ̀, ẹ máa ṣọwọ́ o. Ọ̀rọ̀ tó jẹ́ mi lógún mo fẹ́ tọ́ ọmọge ìwòyí ó fẹ́ báyé jẹ́ o. Ẹ̀dá ń bá ṣe jẹ́ ẹ̀ má báwọ̀ jẹ́ bẹ́ẹ̀ níbí ẹ̀ má bá jí ẹ̀ mọ̀ lórí ọbẹ̀ ayé. Ó bọ́ra tó ti rọ́tẹ́ ń ara ti jẹ́ ìjìn yóò jẹ́ lọ́dàgbò èèlà jínú ẹ̀. Ẹ̀dá ń bá ṣe jẹ́ ẹ̀ má báwọ̀ jẹ́ bẹ́ẹ̀ níbí ẹ̀ má bá jí ẹ̀ mọ̀ lórí ọbẹ̀ ayé. Jẹ́wọ́ bùkán dájọ́rò ẹ̀ o. Jẹ́wọ́ bùkán dájọ́rò ẹ̀ o. Ẹ̀wọ̀ lẹ́dàrú ọmọ apákọ̀jẹ́. Yóò bá dàrún bá ṣe dá ẹ̀ má báwọ̀ jẹ́ bẹ́ẹ̀ níbí ẹ̀ má má jí ẹ̀ mọ̀ lórí abẹ́ ayé. Kógókógó báyìí láàgbóhùn agogo dùgbẹ̀dùgbẹ̀ láàgbóhùn akèrègbè ìran ajá tẹ́rí lónìí gbígbó ìran àgbò lónìí kíkàn ní gbọ̀ngbọ̀ngbọ̀n ẹyẹ odídẹrẹ́ nìkan ní fọ̀n bí ọmọ ènìyàn òdí ọ̀gá alámọ́yọ̀ lèmi jẹ́ o mo ti tún gún àsórí ètò nì ètò yín ètò wa tẹ́yìn aráalé tí wọ́n á ń jẹ́ gbádùn wa lákọlábo bí ìlú àgẹ̀rẹ̀ ètò wa ọmọ Yorùbá ni mí Yorùbá nìran bàbá mi mo gbólódè mo sì dáńtọ́ mo gbó lẹ́nu gẹ́gẹ́ bí ẹyẹ ajáta lónìí ẹ rí mi wò bí ìran ikú ẹjọ́ ni mí o. ilé àwíyé la wà o OSBC 104.5 FM òkè balẹ̀ nílùú Òṣogbo níbi tá a ti ń wí títí ń yé gbogbo wa lónìí àtúntì kó wa o ẹ̀yin èèyàn mi nílé àtúntì dì wá abala méjì lè tó wa ìpínsì lábala àkọ́kọ́ òun là á ti mọ̀ ń ṣèwádìí tá a lè mí ǹjẹ́ o ṣèwádìí ara rẹ ó mọ orí èèyàn tó jẹ́ èèyàn dúdú ni ọ́ ni àbẹ́yẹn pupa abala yìí láti mọ̀ ń ṣèwádìí ara wa abala kejì láti mọ̀ ń sọ nípa oríkèé orílẹ̀ wa ìlú wo ni ọ́ mọ̀já ni ọ́ ni àbí mọ̀só lónìí ẹ gbádùn wa. wo bí ò dára ṣe ẹ̀gbọ́n kò wúlò. àánú ẹ̀ ló ṣe mí o ló jẹ́ kí n bá ẹ̀ dámọ̀ràn o. àánú ẹ̀ ló ṣe mí o ló jẹ́ kí n bá ẹ̀ dámọ̀ràn o. ó yẹ kó bí méjì kó tó bóra o. ẹ̀yin èèyàn mi nílé abala àkọ́kọ́ la kán lù báyìí níbi tá a ti máa ń sọ nípa ara wa torí pé wọ́n ní àìmọ̀nà ìnímúni sọnù lájò tá a bá mọ̀nà tá a mọ ibi tá a ń lọ ẹ̀dá ò ní sọnù nírìn àjò rẹ̀ ohun gbogbo tó bá sì ń ṣe yóò mọ̀ ṣe déédéé ara wọn ni ẹ̀yin èèyàn mi nílé ǹjẹ́ o dára rẹ mọ̀ o mọ orí èèyàn tó jẹ́ ọkùnrin dúdú ni ọ́ ni àbọ́kùnrin pupa obìnrin ni ọ́ ni àbọ́kùnrin ǹjẹ́ o tiẹ̀ mọ́ra rẹ ọ̀pọ̀lọpọ̀ wa la dára wa mọ̀ tó sì yẹ ká ṣèwádìí ara wa sọ́ọ̀mọ̀ pé ó yẹ kó ṣèwádìí ara rẹ ni ó yẹ kó ọmọ orí èèyàn tó jẹ́
ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kọ́rọ̀ tí mò ń sọ kó lè bá yé gbogbo wa yékéyéké. ǹjẹ́ ẹ mọ̀ wípé nílẹ̀ Yorùbá tí wọ́n bí wa sí a ní àṣà àti ìṣe pẹ̀lú èèwọ̀ tó rọ̀ mọ́ ìdílé olúkálùkù wa tá a ti jáde. ẹ̀sìn ò bàṣà jẹ́ o àṣà ò sì kó bẹ́sìn. ẹ̀sìn dá dúró àṣà dá dúró kódà nígbà míì àṣà wa tún máa gbé ẹ̀sìn wa lárugẹ. ẹ̀sìn wa pàápàá ìmọ̀ gbé àṣà wa lárugẹ. ìlànà tá a bá tọ̀ tá a fi ṣe òun ni yóò mú ìhà tí ọmọ aráyé kọ sí wa. kò sẹ́sìn kan tó sọ fún wa yìí pé ká máa rìn òun. àṣà wa náà nílẹ̀ Yorùbá ó sì takò wípé ká ẹ̀dá mọ́ rìn òun kó mọ wọṣọ tó fi ara rẹ̀ sílẹ̀. ǹjẹ́ wàá mọ̀ wípé nínú àwọ̀ aṣọ tá à ń wọ̀ ó ní àwọ̀ tí ìṣẹ̀dá yín kálukú rọ̀ mọ́ tó yẹ kó mọ wọ̀ tàbí tí ò yẹ kó wọ̀. ẹ jẹ́ fún yín lápẹẹrẹ arákùnrin kan bẹ gbogbo nǹkan tó bá ti dáwọ́lé ló máa ń yọrí sí rere. tó bá lù yóò dùn tó bá fà yóò tóra wọn. gbogbo nǹkan tí máa ti ṣe yìí máa ń ṣe déédéé ara wọn. àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ káàkiri pé ó ti tẹ́ǹdì ni ó ti wọ́gbọ́n dá sí ni. arákùnrin yóò sì ṣe nǹkan kan lẹ́yìn kó gbàdúrà ṣùgbọ́n ó jẹ́ ẹni tí ó máa ń kíyèsára ṣe mọ̀ pé ó dáa kéèyàn kíyèsára. ó wá dijọ́ kan ìyàwó rẹ̀ wá sọ́kàn lójú pé etí òun ti kún nígboro o. àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ ọ́ pé tó o ti tẹ́ǹdì ni o o ti wọ́gbọ́n dá sí ni o kóun gangan fura o kó má jẹ́ pé òun ni ọ́ padà tó fi ṣètùtù ọ̀la rẹ o nǹkan kan òun ò ṣe nǹkan kan bí wọ́n náà rí òun ò ní yàrá ìwọ̀nù ilé òun abalùdánù. òun tó wá jẹ́ pé owó tòun tóun ṣe kò lọ déédé wọ́n ní bóyá àsìkí tòun ìlò ń lò mọ́ tiẹ̀ tó fi jẹ́ pé títí ẹnìkan ní dún ojoojúmọ́ lòun gbowó sẹ́lọ̀wọ̀ rẹ tí ó sì nítumọ̀ abalùdà ló bá tọ̀ àwọn onímọ̀ lọ gbà tó tọ̀ wọ́n lọ wọ́n wá jẹ́ kó yẹ pé kìí ṣe wípé o ṣe nǹkan kan o ipò ṣùgbọ́n ohun tó tako ẹlẹ́dàá rẹ ò kì í ṣe é. àwọn nǹkan tí ẹlẹ́dàá rẹ fẹ́ ìlò ó máa ṣe ìdí nu tó fi jẹ́ pé gbogbo nǹkan tí ò ń dáwọ́lé ń yọrí sí rere. ó ní kí ni nǹkan tí ó tako ẹlẹ́dàá òun àti pé kí ni nǹkan tí ò tako ẹlẹ́dàá òun tó ń ṣe. wọ́n ní ìjọ mọ̀ wípé ẹlẹ́dàá rẹ ò kí ń wọ aṣọ tó bá dúdú nǹkan tó bá funfun tó funfun kódà kò sí nǹkan tó fẹ́ wọ̀ láyé kó sáà ní funfun lára tí funfun bá ti lè wà ńbẹ̀ ó ti dà. òun ò mọ̀ ṣùgbọ́n òun fẹ́ràn nǹkan tí ó bá funfun pé ìdí ni tó fi jẹ́ pé nǹkan tó funfun ni òun máa ń wò. kódà tí wọ́n bá mú aṣọ ẹgbẹ́jọdá tó bá sáà ti ní funfun lára yìí máa ń wo òun rà pé ìdí nu tí òun fi máa ń wọ nǹkan tó funfun kẹsẹ́ pé bẹ́ẹ̀ nìkan kan sọ fóun pé kò máa wọ nǹkan funfun pé ìdí nu tóun fi máa ń wọ o ni onímọ̀ yẹn wá jẹ́ kó yẹ wípé nǹkan funfun tí máa ń pọ̀ nínú nǹkan rẹ̀ ni ló jẹ́ pé gbogbo nǹkan tó bá ti ń dáwọ́lé ìmọ̀ yọrí sí rere kẹsẹ́ pé bóyá ọ̀sẹ̀ nǹkan kan tàbí ẹnìkan ṣáájú kan fún ọ àwọn nǹkan tó ń lò yìí pé sì tẹra mọ́ túbọ̀ mọ́ lo nǹkan tí ó funfun tó bá ti ń lo àwọn nǹkan yìí gbogbo tó bá ń dáwọ́lé yóò mọ yọrí sí rere. wọ́n á ní ọ̀rọ̀ ìyàwó òun tí wọ́n ń ṣe báyìí kan ní ìyàwó rẹ ǹjọ́ mọ̀ wípé kò gbúdọ̀ mọ jẹ èso kan bẹ tí wọ́n ń pè ní òro pé ìyàwó rẹ sì fẹ́ràn òro ìṣẹ̀dá rẹ̀ ò sì rọ̀ mọ́ òro ìsì mọ̀ jẹ òro yìí ìní ń kó bá ìgbésí ayé rẹ̀ tí ohun gbogbo tí fi ń dáwọ́lé tó fi ń rí bó ṣe rí pé torí ìdí èyí tó o bá ti lè sọ fún un tí o bá ti jẹ èso òro ìmọ̀ gbogbo tí bá ti ń dáwọ́lé yóò mọ̀ yọrí sí rere. wọ́n ní bàbá lọ́jọ́ tó ti pẹ́ àwọn pẹ̀lú ọmọ Yúsúfù wà ní kí lájẹ bàbá àbúrẹ́. ẹ̀yin èèyàn mi nílé ẹ jẹ́ kí n dá dúró bá wọn mo rò pé àlàyé mi yé yín ẹ jẹ́ ká kíyèsí ẹ jẹ́ ká wára wa rí nígbà míì á tún mọ tẹ̀síwájú jù báyìí lọ ẹ ṣé. orí mi èwo ní í ṣe o ẹlẹ́dàá mi èwo ní í ṣe.
ẹlẹ́dàá mi ò ní ṣe àárín nílẹ̀ inú bẹ́ẹ̀ lẹ́sìn o orí mi èwo ní ṣe ẹ̀dá wa èwo ní a ṣe o ẹ̀dá wa èwo ní a ṣe ẹ̀dá wa èwo ní a ṣe o ẹ̀dá wa èwo ní a ṣe à ń jẹ fọ́sùn inú bẹ́ẹ̀ lẹ́ràn ẹ̀dá wa èwo ní a ṣe ọmọ aráyé wọ́n sọ gbọ́dọ̀ gùn o ọmọ ìbùnú ádámà ọmọ aráyé wọ́n sọ gbọ́dọ̀ gùn. mọ́rílẹ̀ wa mo dé òde ọ̀gẹ́ fẹ́ràn sọ́ọ̀gì ẹ̀wòrán máa kọrin òde ọ̀gẹ́ alámọ̀yọ̀ òun lèmi kúkú jẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé mi ni ọjà gbogbo bí ìyàwó ọwọ́ lu ẹsẹ̀ ń jó lónìí níbo là ń lọ lábala oríkì orílẹ̀ wa à ń lọ sílé bàbá mi onírìsà olórí aládé gbogbo nílẹ̀ Yorùbá pátápátá ọba Adéyẹyè Ògúnwùsì ẹni ìtàkàndé kábíyèsí ọba tó ń hò dáka ọba kwarọba fún ọba pani oníbẹ̀ àbúrẹ́ ọmọ adádé owó rẹ̀ mọ́ ìpè ọ ní ẹrù jẹjẹ ẹ mọ́ dùn ó kí wa níbẹ̀ ọ ní ẹ mọ́ bẹ̀rẹ̀ kí wa níbẹ̀ oyè lágbo tó ń ká tó ń bẹ̀rẹ̀ là kí wa níbẹ̀ ò ń dáyé bá kí wa níbẹ̀ àkìtà bẹ̀rẹ̀ ẹbọ ni wọ́n fi ní ṣe èrò àbú ọmọ sùn wá ìkẹyọ ọ̀jájá fìdíò tẹ̀jálẹ̀ ó kọ́lé òtútù ó kọ́tọ̀ rinrin mo bá kẹ̀sí rẹ̀ jànà mo bá dé bóyè rẹ̀ pọ̀lẹ́ o ìtì ọmọ rúmọlẹ̀ olórí aládé olùkìrì ibi tí ẹrù jẹjẹ ní gbogbo lẹ́kìlẹ̀ orí adé mọ́tíyùn níṣẹ́gi ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún abúndẹ́rù ọlọ́tàn sùwà ìkẹyọ̀ bàǹtẹ́ gbòòrò ìlọmúlẹ̀ olúfẹ́ wù mí gbé bọ́jọ́júmọ́ lómúlẹ̀ bàbá wá sùn mí lọ orí adé nìyí mọ́níyùn níṣẹ́gi ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún òjò pa mi òjò péré mi lásìdò òjò ọpẹ wa ara mi dànù àbú nìyí mọlọdọ kan tẹrẹrẹ èrò àbú mọlọdọ kan tẹrẹrẹ èyí tó sàn wẹrẹ kẹ yóò mọ sàn wẹrẹ nkẹ ó dánkùlé ọsílẹ ó dá bàtà onípele ojú wọn ò gbúdọ̀ pọn mi bẹ abá bàjá wọn ò gbúdọ̀ bùsànsẹ kìkìdá onísọbọrọ ìní ó pọn mi odò náà gbẹ sọbọrọ mi wù mí ibi dandan kó mọ nbàlábẹ èmi ò mẹ́rù kárù àbílà lógìdó bàbá mi gàmbàrí lónílà ayàgàn orí àǹdé oníbẹ̀ òní èrò àbúmọ̀ oníbẹ̀ òye èrò àbúmọ̀ oníbẹ̀ òǹtólú níbi ojúmọ́ rere tí mọ́ wálé ayé fìtílà kan bẹ lótú ufẹ̀ iná ògbúdọ̀ kún bẹ tọ̀sán torí ibẹ̀ ni bàbá wa ti kàwé ẹ̀yọ àbúntẹ̀rù ọmọ jẹ́gẹ́lẹ́ àgbàdùn kábíyèsí ọba tó ń mọ̀ dáka ọba kọ kábíyèsí mo kí yín ìlú oníbàjẹ́ mọ́ yín lórí ẹni mọ̀ nira òde ọ̀gẹ́ alámọ̀yọ̀ ń lè mí jẹ́. ẹnu tó fi ń padé kún ló fi ń pàdé òkun wa mi kábíyèsí o ọmọ aráyé kò lè dùn mí àmì kò lè jẹ́jọ́ lójú ẹgbẹ́ mi mo ti ṣe fẹ́ ní tòjú mi lórí ẹ ti ṣe fọmọ fọbí mi o ọmọ gbọ́bí ọmọ gbé. ẹ̀yin èèyàn mi nílé ṣe é tún jẹ mọ̀kúndùn rẹ̀ gbogbo ẹ̀yin ọmọ onífẹ̀ẹ́ mò ń retí owó mo ti mọ̀ pé àmọ́ tí ẹ ti mọ fowó mọ́ ẹ̀rọ rédíò yín lórí bá ẹ ṣé mo dúpẹ́ ojú òní tì yín ojú ọ̀gá alámọ́yọ̀ lèmi jẹ́ o ẹ̀yin èèyàn mi gbogbo ohun ayọ̀ tí ẹ bá ń ṣe ẹ mọ̀ wá ṣe ìpolówó ọjà yín lórí ètò yìí à ń wá onígbọ̀wọ́ o torí ètò ló lo onígbọ̀wọ́ ló lètò ẹ mọ̀ wá polówó ọjà yín oníléeṣẹ́ ńláńlá olókòwò kéékèèké afẹ́kẹ́tò yìí kó fẹ̀ kó jù báyìí lọ ẹ̀yin èèyàn mi nílé ẹ mọ̀ gbọ́jà yín wá kẹ́ ẹ fi tiwa gbé tiyín lárugẹ káwa náà fi tiyín gbé tiwa lárugẹ bẹ́ẹ̀ bá wá fẹ́ pè mí tàbí ẹ fẹ́ ní ọ̀rọ̀ kan tẹ́ fẹ́ bá mi sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi rèé o 081 61 70 89 55 lẹ́ẹ̀kan sí 081 61 70 89 55 òde ọ̀gẹ́ alámọ̀yọ̀ lórúkọ tèmi ń wọ́n mọ̀ fèyí ṣèlọ́lé wa kára ayé ó mọ̀ pè mí lájòrú
torí àjòrò ò ṣe pé ní ilé àwíyé ẹ ṣé ẹ kú àlejò mi ó dìgbà kan náà. àwí mẹ́nu kúrò ní tòwó òun nílé ẹ̀ Sanusi lábẹ́ Olúmọ lẹ́gbàlágé. bíbọ̀tà kan máa gbọ́ ariwo ta lóríṣiríṣi o òkìkí kan lóríṣiríṣi ẹlẹ́rìí lẹ́yìn. Ọ̀ṣun 104.5 FM ilé àwíyé òkè baálé Òṣogbo Yorùbá ni mí ní ètò tí ẹ ṣẹ̀gbọ́n tó pẹ̀lú Afusa àtàlámọ̀yọ̀ ọjọ́ mẹ́jọ ní kí ẹ tún pàdé wa láago 9 kọjá ìṣẹ́jú 15 fún àkọ́tún ètò. OSBC Radio làwọn fẹ́ o 104.5 la fi máa gbọ́ forward ever backward never it's a point of the sea OSBC Radio làwọn fẹ́ o 104.5 la fi máa gbọ́ forward ever backward never ẹ̀gbọ́n náà fún ìròyìn àsìkò tán ní bàbá àwa ni ìpolówó ọjà tá a la fi fún àwa ni àṣà àtètò tó ń fúnni lóye àwa ni àwa làgbà no controversy OSBC Radio làwọn fẹ́ o 104.5 la fi máa gbọ́ forward ever backward never it's a point of the sea 104.5 àwa làgbà àwa lọ̀gá àdá òkè ṣẹgbẹ́ nice 104.5 làbẹ́gbọ́ wọ́n kó wa jẹ nígboro adé ti gbà ló kan láti lu Òṣogbo òkìkí wa ti kàn forward ever backward never backward never.
ẹ̀ṣẹ̀ tó ń dá tí wọ́n dẹ̀ mọ̀ ẹ̀ṣẹ̀ tó ń dá tí wọ́n dẹ̀ mọ̀ bàbá òsì ni ẹjẹ́ lọ́jà wa rántí àti sùn nígbà tó rò rántí àti sùn nígbà tó rò ẹ̀san á dé lórí àwọn ọmọ. kẹta ni kò ní ìròyìn àmọ́ kò ní jẹ́ kẹ́dà òsì. bálọ́bálọ́ àkókò ọ̀rẹ́ ni lẹ́yìn pẹ̀lú àbòsí ibi tẹnu dé láàrin ọ̀sẹ̀ ẹsẹ̀ ò lè dé bẹ́ẹ̀ fọdún kan ẹ̀ṣẹ̀ ńlá mà ní kódà tó yẹ ká rọra. ẹ máa ṣọwọ́ omi rẹ̀ ẹ máa ṣọwọ́ omi ayọ̀ tútùtùtù lómi sùn. rédíò Ọ̀ṣun. láti rédíò Ọ̀ṣun 104.5 FM ilé àwí òkè banlẹ̀ Òṣogbo àtúrà foríjì pé ó pẹ́ jẹ́ kí a tó mú ètò wa tí yóò máa di sí etí gbọ́ yín báyìí wá fún yín òun náà ní àgbọ́yé zakat. Zakat and Sadakat Foundation. يا مكة يا أم المدائن. Al-Quran orí kẹsàn-án ẹsẹ̀ kẹtàlélọ́gọ́rùn-ún sọ̀rọ̀ nípa bí zakat yíyọ ti ṣe pàtàkì tó pẹ̀lú ládá tó wà níbẹ̀. Ìlànà yẹn gan Zakat and Sadakat Foundation ń tẹ̀lé láti mẹ́rin pẹ̀ kí àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa. Nípa nínáwó ìrànlọ́wọ́ sí wọn, Zakat and Sadakat Foundation lára ojúṣe wọn ni bíbá ni pín zakat nílànà òfin Ọlọ́run, ríró ni lágbára lóríṣiríṣi ọ̀nà, bíbọ́ aláàwẹ̀ lásìkò Ramadan, pípín ogún lọ́nà ti ṣẹ̀ríà Islam, sísúgbà àwọn ọmọ òrukàn àtàwọn opó, fífi ẹ̀bùn owó àti dúkìá tọrọ fáwọn tó tọ́ sí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ojúṣe míì. Ẹ̀yin náà lè ṣàtìlẹ́yìn fún wa lónìí kọ́pọ̀lọpọ̀ àwọn àlá àwọn olè wá sí ìmúṣẹ. Ọ́fíìsì wọn lọ́sùn ló wà ní Suite 1 Adérẹ̀mí Oyèkán Shopping Complex behind NECO office Àtàwọ̀jà Estate Òṣogbo. Website address wọn ni www.zakatandSadakat.org.ng. Fẹ́kùnrẹ́rẹ́ àlàyé ẹ lè pè wọ́n lórí 08062316022 lẹ́ẹ̀kan sí 08062316022. Zakat and Sadakat Foundation nawọ́ sí wọn lónìí kí Allah lè nawọ́ sí wọn náà. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما الحمد لله على نعمة الإسلام. adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala ọba tó tún fún ẹnìkọ̀ọ̀kan wa ní ìdẹ̀ra ìsẹ̀mí tó jẹ́ kí a máa pàdé ara wa lórí ètò yín ètò àgbọ́yé zakat eléyìí tó máa ń wá sí etígbọ̀ ẹnìkọ̀ọ̀kan wa lórí ìkànnì táwa ní gbogbo dédé àsìkò yìí. Àtúndúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run bá Ọlọ́run subhanahu wa ta'ala kí ó gba ọpẹ́ ẹnìkọ̀ọ̀kan wa kó ìṣe àlékún ìdẹ̀rẹ̀ fún wa. Pẹ̀lú ògo Ọlọ́run subhanahu wa ta'ala àwọn ìmáàmù wa tí wọ́n jẹ́ ìmáàmù fún àjọ Zakat and Sadakat Foundation ní ìpínlẹ̀ Ọ̀ṣun àṣekà Imam Abdulganisid wọ́n ti wà lórí ètò pẹ̀lú wa lénìí tí wọ́n tún máa tẹ̀síwájú lórí àwọn nǹkan tí wọ́n ti fi ń bá a sọ̀rọ̀ bọ̀ sẹ́yìn eléyìí tá a ní ìkónúdó díẹ̀ lórí ẹ̀ ní bí ọ̀sẹ̀ bíi méjì tí ó kọjá sẹ́yìn. Òun náà ni àǹfààní àfọwáìdù zakat wasọdakọt limusitama àwọn àǹfààní tí zakat àti ìmáàsí sọdakọ tí ó mú bá ẹnìkọ̀ọ̀kan wa láwùjọ wa lápapọ̀ yàtọ̀ fún pé ẹni tí ó ṣe àbí ẹnìkọ̀ọ̀kan láwùjọ. Eléyìí náà ni wọ́n tún máa tẹ̀síwájú lórí ẹ̀ eléyìí táwọn tọrọ ní ọ̀dọ̀ subhanahu wa ta'ala kó bá darí àwọn àti ọkàn wọn kó má jẹ́ kí wọ́n sì sọ ẹnìkọ̀ọ̀kan wa náà tí a sì máa tẹ́tí gbọ́ wọn kó má jẹ́ kí a sì wọ́n gbọ́. bismillah wàlẹ̀ àtàfà àdàmọ̀síkòrò. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على خير خلقه محمد المصطفى صلى الله عليه وسلم وعلى آله وصحبه وعلى كل من اتبع هدايته إلى يوم الدين ọpẹ́ ni fún Ọlọ́run ọba Allah alhamdulillah àdúgbò fọ́lọ́run ọba lẹ́ẹ̀kan sí alhamdulillah adéọpọ̀ ọládé pẹ̀lú gbólóhùn alhamdulillahi rabbil alamin ọba tí ó wùnú ọlá ẹ̀ tí ó tún yọ̀ǹda fún wa tó pàdé lórí ètò yín ètò wa àgbọ́yé zakat náà ni adúpẹ́ fún alhamdulillah abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala èyí tí a tún fẹ́ ṣe lé ní kọ́lọ́n kó gbà ní ìjọsìn fẹ́ni kọ̀ọ̀kan wa àmín àtàwọn tí à ń gbọ́ àtàwọn tí à ń wí náà Ọlọ́run jẹ́ kó wúlò kó ṣàǹfààní fẹ́ni kọ̀ọ̀kan wa àmín oore àlùbáríkà ọjọ́ júmọ̀ àti ní Ọlọ́run mẹ́ṣẹ̀ pín kẹ́ni kọ̀ọ̀kan wa àmín àwa ní oníṣọ́ aláàbò kúrò bí àwọn ìwọ̀n fìtínà tí ń bẹ́ẹ̀ bí ọjọ́ tó ní kọ́lọ́n kó là wá ń bẹ̀ àmín gẹ́gẹ́ bí àwọn tí a ti ń gbéyẹ̀wò bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn tá a ní ìdánudúró lórí ẹ̀ díẹ̀ tí pòun náà ni fawahidu zakat lil mujtama àǹfààní zakat wa sadaqa àti sadaqa fún àwùjọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn táwa tẹpẹlẹmọ́ ti zaka lọ́pọ̀lọpọ̀
látara wípé ara àwọn hadaf ara àwọn olórí tí ọlọ́run ọba ìlẹ̀kẹ́lá fi ṣètò zaka àbí tí àǹfààní zaka fi wọnú àwùjọ mẹ́ẹ̀dẹ́ ènìyàn àwọn nǹkan kan lọ́lọ́run ọba ìlẹ̀kẹ́lá fi kọ́ wá yanjú tó pé inú ẹ̀ láti láǹfààní àti wo àwọn díẹ̀ síwájú ìdá tó fẹ́ wò lé ní òun náà ní abala mushkilatu tasaul pé ìṣòro kí a máa tọrọ kí a máa tọrọ agbe káàkiri inú tí Islam tún wá fi zaka yanjú ìkànnú ẹ̀ òun náà nìyẹn tó pé àdámọ́ mẹ́ẹ̀dẹ́yàn ni kó ní bùkátà sí àwọn nǹkan kan tó fẹ́ lò àbí tí ó wá bùkátà sí láti fi sẹ̀mí tí ò bá wá rí àwọn nǹkan yẹn ó lè bí kí ó wá yẹn tí ó ràn lọ́wọ́ pé ẹ̀dàkùn ẹ̀ fún mi ẹ̀dàkùn ẹ̀ ṣe nǹkan báyìí fún mi eléyìí lójú ọjọ́ pé ó jẹ́ ìṣe kan tí Islam rí nírí wípé téèyàn bá sọ́ra ó lè máa ba ìjọmọlúwàbí èèyàn jẹ́ ẹlòmíì tó ní iye gan ó lè dẹni yẹpẹrẹ táwọn náà bá sì rí irú ìṣe yìí inú àwùjọ wa ààrẹ ẹlòmíì tó ṣe pé nǹkan kò mú tí nǹkan kò ṣe tó wù kó fẹ́ kan sọ́ di iṣẹ́ tó wá ń ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ ààrẹ ẹlòmíì tó ṣe pé irọ́ lòun kan pa fáwọn èèyàn nǹkan tí ò ṣẹlẹ̀ ni wọ́n máa parọ́ ẹ̀ mọ́ rẹ̀ ìsọlọ́wọ́ ẹlòmíà ní òun ṣàìsàn ni ọmọ òun wà lọ́sibítù òun gan wà lọ́sibítù oríṣiríṣi náà ni irọ́ táwọn èèyàn máa ń pa káàkiri tí ọ̀dẹ̀ ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ ìsọlọ́wọ́ bá ìkẹrẹ́ ní láti tàmọ́bọ̀ ó ní ẹ̀ má pààrọ̀ àìsàn mọ́ra yín káìsàn ọmọ bá wà dé tẹ́wàá kú ẹ̀rì tó yẹ pé inú àwọn tẹ̀sìn wá fẹ́ yanjú ìkànnú ẹ̀ òun náà ní eléyìí ẹ̀rì ọ̀rọ̀ tó le débi pé ìsọlọ́wọ́ bá subhanahu wa ta'ala gẹ́gẹ́ bí ẹgbẹ́ wa kan tó wá látọ̀dọ̀ Auf bin Malik ó ní àwọn wà lórí ìsọ̀rọ̀ wa subhanahu wa ta'ala ó ní àbí méje bóyá ní àwọn bíi mẹ́sàn-án àbí mẹ́jọ tí òṣìṣẹ́ ọba ìlẹ́kẹ́ ọlá ń bá wọn sọ̀rọ̀ wípé alla tubayyi'una Rasulullah ṣe nígbé àdéhùn pẹ̀lú òṣìṣẹ́ ọba subhanahu wa ta'ala wọ́n táwọn wọn láǹfààní àti òpin àá kí ló dé táàfin ní gbé àdéhùn pẹ̀lú òṣìṣẹ́ ọlọ́run àti gbé àdéhùn pẹ̀lú rẹ tẹ́lẹ̀ ìlú òṣìṣẹ́ ọba subhanahu wa ta'ala pé táwọn bíi mẹ́ta nù àwọn fi ń sọ̀rọ̀ pé ṣé báwọn ti gbá déhùn pẹ̀lú òjíṣẹ́ náà subhanahu wa ta'ala ẹ̀rì wọ́n ní làwọn bá tó wá na ọwọ́ àwọn lẹ́yìn tó sinadà ti gbá déhùn pẹ̀lú òjíṣẹ́ náà subhanahu wa ta'ala ẹ̀rì wọ́n ní faqala qa'il ya Rasulullah làwọn arínú àwọn tó wá sọ̀rọ̀ pẹ̀lú òjíṣẹ́ náà inna qad bayya'naka pé a ti gbé àdéhùn pẹ̀lú òjíṣẹ́ náà subhanahu wa ta'ala pé kí ló mú àwọn ọmọ gbá déhùn pẹ̀lú òjíṣẹ́ náà subhanahu wa ta'ala pé àdéhùn tí mo fẹ́ kẹ́ gbé pẹ̀lú mi náà ni pé an ta'budullaha wa la tushriku bihi shay'an ẹgbẹ́ àdéhùn pé ẹ̀sìn ọlọ́run ní mọ̀rùnkú pẹ̀lú ọ̀rọ̀ subhanahu wa ta'ala bákan náà wa tusallu al-khams ẹ̀sìn máa ké ìrun márùn wákàtí márùn wọ́n ní bákan náà ẹ máa gbọ́ àṣẹ tí mo máa ń pa ẹ̀sìn máa tẹ̀lé àṣẹ tí mo máa ń pa fún yín bẹ́ẹ̀ lọ́wọ́ kà bẹ́ẹ̀ wọ́n ní ó tó wá sọ ní nígbà tí èèyàn tó rẹ òun lẹ̀ díẹ̀ pé wala tas'alu nas ashiya pé ẹ má máa béèrè lọ́dọ̀ àwọn èèyàn ẹ má máa tọrọ ẹ má máa béèrè lọ́dọ̀ àwọn èèyàn ẹ̀rí tó fi ń sọ fún ọ pé ìṣe kéèyàn máa béèrè kó máa ń tọrọ káàkiri ìsọ̀rọ̀ ọba àlekèọ́lá ó jà lógun bí ká má jẹun tí ó máa tọrọ àgbè káàkiri tó pé ẹ̀sìn wa ẹ̀sìn tí ó fẹ́ kí èèyàn mójútó ìjọmọlúwàbí ẹ̀ òun náà ni bẹ́ẹ̀ lọ́rọ̀ kan tọ́látọ̀dọ̀ Thawban tó jẹ́ ọmọ ọ̀dọ̀ òjíṣẹ́ náà subhanahu wa ta'ala ó ní òjíṣẹ́ náà subhanahu òjíṣẹ́ náà bá ìlékèọ́lá ó sọ báyìí pé pété lẹni tí yóò gbọ́hùn ṣiṣẹ́ rẹ̀ pé tí ó ràn òun òjíṣẹ́ náà subhanahu wa ta'ala lọ́wọ́ ẹ̀rí pé yóò gbádùn pé kò máa béèrè lọ́dọ̀ àwọn èèyàn pé kí wọ́n ràn lọ́wọ́ pé tó bá ti lè gbé àdéhùn yẹn pé òun ṣe àdéhùn fún pé ọlọ́run ọba ìlékèọ́lá fi sínú àlìjánnà wọ́n ní tọ́wọ́ bá lóun bá dáhùn pé ana ya Rasulullah pé òṣìṣẹ́ ọlọ́run èmi mo ṣe tán láti ṣe òṣìṣẹ́ ọlọ́run wá sọ pé la tas'al nasa ashiya'a má sì máa béèrè lọ́dọ̀ àwọn èèyàn nǹkan ẹ̀rì wọ́n ní ọwọ́ adé tó yẹ pé la yas'al ahada shay'an kì wá béèrè nǹkan lọ́dọ̀ ẹnì kankan nínú ṣe tí a bá lọ́dọ̀ ẹni bẹ́ẹ̀ lọ́dọ̀ òṣìṣẹ́ ọlọ́run ọba ìkọlá tó jẹ́ wa pé ọwọ́ tí ń fúnni olóore ju ọwọ́ tí ń gbà lọ lẹ́ni tí ó ń ja ìṣe kéèyàn máa tọrọ agbé tó ń jà lógun ẹ̀rí ó sọ fún wọn pé ọwọ́ tí ń gbà òun lọ́wọ́ tó wà ní ìsàlẹ̀ pé ọ̀nà ọwọ́ míì náà sì ni ọwọ́ tí ń fúnni òun lè tí ó wà ní òkè
tó wá ń sin wọn lójú kòkòrò síbi ìkóra wọn níjànú káwọn jẹni tí ó máa béèrè lọ́dọ̀ àwọn èèyàn ó ń sin wọn lójú kòkòrò síbi ìrọ̀rọ̀ kúrò níbi tí ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn inú ọ̀rọ̀ kan tó wá látọ̀dọ̀ Abi Sa'id al-Khudri ó ní àwọn kan nínú àwọn ànsọ́rí wọ́n béèrè lọ́dọ̀ ìṣọ́rọ̀ ọba àdìkẹ́ọ́lá wọ́n tọrọ lọ́dọ̀ ẹ̀ pé fún wa ìṣọ́rọ̀ olùsọ̀rọ̀ fún wa sọ lẹ́yìn àwọn míì tó wá wọ́n tó béèrè ó tún fún wa tètè tí ń bẹ lọ́dọ̀ ìṣọ́rọ̀ ọba àdìkẹ́ọ́lá tó ń fún wa náà ti tán ẹ̀rí ìṣọ́rọ̀ ọba sọ pé máa yẹ kó ìndè mi kò sí wáyé pé ó tún wà lọ́dọ̀ mi nínú eré pé mi ò ní fi pamọ́ mi lan udakhiruhu ankum mi ní fi pamọ́ fún yín láì má fún yín o pé máa fún yín ó ní ṣùgbọ́n téèyàn bá lè kó rẹ̀ níjànú bí ọlọ́run bá lè kí ọlọ́wà yóò ru ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ ni béèyàn bá lè rọrọ̀ lọ́dọ̀ ọlọ́run bá lè kí ọlá ju ti ń bẹ lọ́dọ̀ mi déèyàn lọ́pọ̀ ọlọ́run bá lè kí ọlá tó bá wá ọ̀rọ̀ lọ́dọ̀ ọlọ́run bá lè kí ọlá yóò rọ̀ ní ọ̀rọ̀ bẹ́ẹ̀ rẹ̀ tó bá wá sùúrù lọ́tọ̀dọ̀ ọlọ́run bá lè kí ọlá ṣe sùúrù fún ó ní bẹ́ẹ̀ rẹ̀ tó bá fún yàn ní nǹkan nínú tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ bí ọlọ́run bá lè kí ọlá gbòòrò tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ yóò sì ṣàlékún sùúrù ẹ̀ tẹ́lẹ̀ ìjọ yìí wáyé pé ẹ̀sìn wa ẹ̀sìn tó pèpè fún pé kéèyàn gbìyànjú láti ṣapá kó ṣiṣẹ́ kókó rẹ̀ níjànú kúrò níbi kéèyàn máa tọrọ àgbè òun náà ni lẹ́fìrí inú Islam ọ̀dọ̀ àwọn mùsùlùmí ẹ̀sìn tó tako kéèyàn máa tọrọ káàkiri ìṣọ́lọ́nsọ náà rẹ̀ pé ogun náà máa ń tọwọ́ nígbà tó ń sọ̀rọ̀ zakatul fitr pé ẹ̀rọ wọn lọ́rọ̀ kúrò níbi ká máa tọrọ àgbè nírú ọjọ́ ìní pẹ̀lú ìyọ zakatul fitr fún wa bàbá ń sọ̀rọ̀ ọdún léyà náà ó ní ẹ bá pẹ̀rọ ọdún léyà yín tán ẹ pín ẹ ní ìpín tẹ́ fún àwọn aláìní tọ́jọ́ tálákà ẹ ní ìtẹ́ fún àwọn tọ́jọ́ lásùnmọ́ yín aládùúgbò tọ́jọ́ rẹ̀ tí ẹ fi ṣe ẹ̀bùn fún wa ẹ̀rí ló fi jẹ́ pé Islam ẹ̀sùn tó pè fún pé káwọn àwọn tó wà láyìíká wa lọ́wọ́ òun náà káwọn jẹun tó ti pé yóò jókòó tẹ̀yìntì ń bẹ ní ọ̀dọ̀ ẹ̀ yẹn náà láfi rí ẹ̀rí náà iṣẹ́ tí àjọ zakat zakat tán ṣe nígbà léyà yìí aláwọn tó ṣe pé wọ́n láǹfààní àti ra ẹran màálù àná dá sí ẹ fi fún àwọn èèyàn aláìní ní ẹran tí wọ́n fi dunnú ẹ fún wa ní owó tí wọ́n fi dunnú tí wọ́n fi máa yọ irú ọjọ́ tìní ẹ̀rí gba zakatul fitr wọn tún gba zakatul fitr wọn fi fún àwọn aláìní eléyìí jó wa pé ẹ̀sìn wa ó takò kéèyàn máa tọrọ àgbẹ̀ káàkiri bó sì tọ́ náà bá fi lè sọ pé ẹ̀rọ wọn lọ́rọ̀ kúrò níbi ká máa tọrọ àgbẹ̀ nírú ọjọ́ tòní ó ń fi yé wa pé ọjà lógun ni ó pè wá síbi pé ká ṣiṣẹ́ ìpìlẹ̀ ní kéèyàn ṣiṣẹ́ ó sì lè wọ̀ kéèyàn máa tọrọ káàkiri tó pé inshallah bọ́lọ̀ bàkẹ́rẹ́ tó fún wa láǹfààní gbà mí inshallah àtún sálẹ̀ ilẹ̀kùn rẹ̀ lórí kọ́lọ́mù bá àlìkẹ́ ọlá kó mẹ́sẹ̀ fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ ẹ̀ ó sì fún wa ní alibarika aqulu qawli hadha astaghfirullahi li wa lakum wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh jazakumullahu khairan kọ́lọ́mù bá san àwọn ìmáàmù wa ní ẹ̀san olóore wọ́n tún ti fi yé wa kí ni àǹfààní zakat ní àwùjọ wa náà ni kó lè bá a rọ àwọn aláìní lọ́rọ̀ kúrò níbi kí wọ́n máa tọrọ agbé torí pé Islam ara nǹkan tí ó gbójú agan sí òun náà ni máa tọrọ agbé Islam ò fààyè gbà bí tí kò mọ láti wá lérò àwọn èèyàn lọ́rọ̀ débi pé wọ́n ní máa tọrọ Ọlọ́run àti mọ̀tá láti fi ọ̀rọ̀ zakat ó ti fi sílẹ̀ pé tí olúkálùkù bá ṣe ojúṣe ẹ̀ yóò rí lóró àwọn èèyàn lọ́rọ̀ kúrò níbi kí wọ́n máa tọrọ torí pé kò sáníyà ní ọmọnìyàn wọ́n máa bùkátà sí nǹkan kan Ọlọ́run àti mọ̀tá kó jọ ó ṣe nírọ̀rùn fún ẹnìkọ̀ọ̀kan wa àti àwa tí à ń yọ ni àti àwọn tí ó bùkátà sí ni Ọlọ́run àti mọ̀tá kó gbà ní ìjọsìn fún ẹnìkọ̀ọ̀kan wa ó sì bá wa fi àlùbáríkà sí kó tó di pé a tún máa tẹ̀síwájú ẹ jẹ́ kí a gbọ́ iṣẹ́ láti ọ̀dọ̀ àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò àgbọ́yé zakat. College and Al-Falah Nursery Primary School. Al-Madinatul Munawwara in 1960. Gbogbo ẹ̀kọ́ tó kójú owó for Western education. Àwa lọ̀gá San Arabic and Islamic education kò láfiwé rárá. Àwọn olùkọ́ wa dángájíá pẹ̀lú àyíká tó mọ́ tónítóní. Àwọn èlò ìgbàlódé tí ń bàkọ́ yé ni yékéyéké. Ìdí nìyí tíjọba fi lù ú ló ń tẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ rẹ̀ wọ́n fún gbogbo òbí àti alágbàtọ́. Ẹ má fowó ẹ̀kọ́ rẹ̀ kọ́. Ẹ máa mọ́ ọmọ yín bọ̀ tààràtà wá sí Al-Falah Model College. Àǹfààní ń bẹ ní pre-basic classes, basic classes, ìyẹn ní Al-Falah Nursery Primary School. Bákan náà, JSS classes and NSS classes. Àǹfààní ń bẹ fún gbogbo ọmọ tó bá fẹ́ wọlé pátá. Al-Falah Model College wà ní kìlómítà 4 opposite Osandu Hall, Gbẹ̀gẹ́ Ìbàdàn Road, Òṣogbo. Ẹ lè pè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 07053888322 tàbí 07053886570. Al-Falah Model College, integrity, morality and excellence. Naam.
alhamdulilayi rabbil alamin. adúpẹ́ ní ọ̀dọ̀ ọlọ́run sọ́nà tálá a tún kí ẹnì kọ̀ọ̀kan wa káàbọ̀ sí orí ètò yín ẹ̀tọ́ wa àgbọ́yé zakat ẹ̀rí ní báyìí kó tó di pé a máa gba ìpè gẹ́gẹ́ bí a ti máa ń kéde fún ẹnì kọ̀ọ̀kan wa pàápàá jùlọ irú ọdún iléyà tó lọ yìí inú ìdánilẹ́kọ̀ọ́ àwọn ìmáàmù wọn jẹ́ kó rẹ pé a rí àwọn tí wọ́n dá sí àwọn ètò tí àjọ zakat and sadaqa foundation tí wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìpẹ̀rùn ọdún àdọ́yé eléyìí tí wọ́n ṣe fún àwọn èèyàn kó tó di pé a máa tẹ̀síwájú àfẹ́ kí àwọn ìmáàmù wa kí wọ́n tó bá wa ṣe àdúrà ní ẹ̀sà fún àwọn tí wọ́n dá sí ètò yìí àti ẹnìkọ̀ọ̀kan náà tá a gbà lérò ṣùgbọ́n tí apá kún wa wọ́n sùnmọ́ tá a kó rẹ ẹnìkọ̀ọ̀kan wa lọ́rọ̀ ó sì sọ wá ju ọdún mi lọ pé jíkẹ́ ẹnìkọ̀ọ̀kan wa náà lé láǹfààní àti dá sí bismillah. tọ́ abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala àwọn tí wọ́n ṣe àwọn ìgbìyànjú yìí tán sì náwó tí wọ́n ra àwọn nǹkan láti mú ẹ̀rí pẹ̀kẹ́ àwọn tí wọ́n já wọn tálákà àbí àwọn aláìní tí wọ́n wà káàkiri ní àyíká wa abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala kọ́mọ́ṣẹ́ ìgbà ní ìjọsìn fún wọn kọ́lọ́n kọ́ bá a fi sínú òsùn wọn ṣe eré fún wọn abẹ́rẹ́ wọn bá subhanahu wa ta'ala kó fà àlùbáríkà sí tí wọ́n mú tí wọ́n fi lẹ̀ èyí tó tún kù náà nú ọ̀rọ̀ tí ọlọ́run bá ìkẹlẹ́ kó zaka ni wọn ọlọ́run mẹ́ṣẹ́ bá a fà àlùbáríkà sí fún wọn kọ́lọ́n kọ́ bá a forí tó pọ̀ síbẹ̀ fún wọn púpọ̀ kọ́lọ́n kọ́ bá a fi rọ́pò fún yín kó sì jẹ́ tún lè ṣe ju ètò ẹ̀sìn tẹ́lẹ̀ yẹn lọ la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. ọlọ́run sọ̀rọ̀ tàbá kó bá àgbájú bí wọ́n ti sọ yẹn lọ. bákan náà bí a ti máa ń kéde fún wa gbogbo ẹnìkọ̀ọ̀kan náà tí a bá fẹ́ dá sí àwọn ètò àjọ yìí pàápàá jùlọ tí a bá fẹ́ fi owó sọwọ́ sí àjọ yìí a ní kí a máa lo àsùnwọ̀n àjọ yìí eléyìí tó wà pẹ̀lú ilé ìfowópamọ́ Guarantee Trust Bank tí ó ní àsùnwọ̀n 0465593085 0465593085 so bákan náà tí a bá sì fẹ́ kàn sí ọ́fíìsì àjọ yìí kí a wá sí ọ́fíìsì ẹ̀ tó wà ní adẹ́rẹ̀mí oyèkán shopping complex ní ẹ̀yìn neco office gbọ̀ngàn ìbàdàn road àtàwọ̀jẹ̀ state ní ìlú òṣogbo mìbáyé bákan náà tá a bá pè a lè pè sí orí ẹ̀rọ 09067000089 lẹ́ẹ̀kan sí 09067000089 ìyẹn nígbà tí ètò bá parí àtàbá fẹ́ pè sí orí ètò gẹ́gẹ́ bí ètò sì ń lọ lọ́wọ́ láti gba ìpè bíi mélòó kan kó tó di pé a máa àkádé tó ńlẹ̀ kí a máa lo nọ́mbà tí a máa lò. ẹ ṣeun. salamu aleykum tulayi. wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. àṣejèrè sàràfà ní láti Ọ̀yọ́ Aláàfin. ẹ ṣeun. ẹ dákun kí ni ìmọ̀ràn yín fún àwọn tó jẹ́ pé lọ́jọ́ ayé wọn ò ní yìn nígbà tí ènìyàn ọba wá sí ń bẹ̀ mọ́ wọn wà máa wípé èèyàn dáadáa ni o gbogbo àwọn nǹkan tó sì ń lé nípa ilé ayé wọn ò ní ó débẹ̀ ìgbà tó wá kú mbẹ tán ni wọn tó wà ń sọ̀rọ̀ rẹ̀ níbi dáadáa tó bá mọ́ tó sì kọ́ mọ́ láwùjọ wa ẹ dákun ẹ ṣeun ọlọ́run bá sẹ́lẹ̀ sùn lóore ẹ pé àdámọ́ ọmọ ẹ̀dín yẹn náà ni wọ́n ní èyí sun wọn láàyè ńgbà mí wọ́n lè má máa rírì nǹkan tẹ́ni yẹn ń ṣe nígbà tí ń ṣe ṣùgbọ́n nígbà tí ò sí ń bẹ̀ mọ́ wọ́n sì wá rí o tó tọ́ pé àníyàn wọn torí tọ́lọ́ ni kò sí tó burú ká ṣe lè báyìí. náà ẹ káàárọ̀ o kí lórúkọ yín bọ́lẹ̀ tí ń pè wá. ìlú sọ abẹ́rẹ́ ni láti agbolé àtìgbà ní ìlú Òṣogbo. náà ẹ ṣeun. náà ìbéèrè tèmi. náà. ìlú òbí tó jẹ́ ọjọ́ jùmọ́àtì. náà. so ìdàgbà wa ìmọ̀ọ́mù àgbà ogun ìpínlẹ̀ Ọ̀ṣun ní central mosque ọjọba tí wọ́n bá ti ń ké kútùbà lọ́wọ́. náà. so àwọn kan ní fún wa àwọn kan sínú àwọn jàmá táwa ti débẹ̀ àmọ́ yan náfìlà méjì yẹn. bẹ́ẹ̀ni. ó sì dìgbà fẹ́ kó ti mọ́ra káfí tẹ̀lé àdéhìí ànábì. àwọn kan nínú wa wọn àníyàn wọn kàn jókòó. aláwọ̀ gbọ́ túbà ẹ̀rọ ẹ̀rọ àṣàlàyé méjèèjì. ẹ ṣeun ọ̀dà ẹ ṣeun jazakumullahu khair. gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n ìbéèrè tí ó dá ni nínú Islam níjọ́ juma ó wà ìgbàláyè wà fún wa kí ajẹ́ni tó ṣe pé tá a bá ti dé mọ́sálásí kéèyàn yan náfìlà tó bá ti wọnú mọ́sálásí bákan náà tó gbé ìṣẹ̀lẹ̀ ńgbà yàn sọ́lám táwọn kan dé táwọn sọ́lám ní kó jókòó kó mọ̀ yan náfìlà àṣírí ètò yìí pé ó ní kí ó ń ṣe khutbah lọ́wọ́ torí kẹ́ni yẹn dìde kó yan náfìlà tó yẹ pé ní tó dé tó jókòó ó rò pé àwọn ń ṣe khutbah lọ́wọ́ kóun ní kó wọn mọ̀ yan náfìlà yóò máa kó nira bá àwọn èèyàn míì òun sì ní láǹfààní àti gbọ́ khutbah ó fi ń dáa kí ó kúfẹ̀ kan jókòó kí ó máa gbọ́ khutbah tó bá wá di pé ó bá kírun tán kò yan nawafil míì tí ó bá fẹ́ yàn
so àwọn tí wọ́n yẹn náfìlà bí wọ́n ṣe ń dé sunna anabi sallam náà ṣe àwọn tí wọ́n sì jókòó tí wọ́n yẹn náfìlà náà sunna anabi muhammad sallam náà ni òun náà ni wọ́n ṣe kọ́lọ́wọ́n bá subhanahu wa ta'ala kọ́mọ́ṣẹ́ ìgbà ní ìjọsìn fún gbogbo àkófí sínú òṣùwọ̀n ṣẹ́rí fún ẹnìkọ̀ọ̀kan wa abẹ́lọ́hún kọ́lọ́hún kí ó ṣoore náà fún wa kó sì gbà ní ìjọsìn fún gbogbo wa jazakumullahu khair. alhamdulilayi rabbil alamin iye ìpè tí a máa lè gbà ní lẹ́ni nìyẹn so eléyìí tí a tọrọ ní ọ̀dọ́ sọ̀rọ̀ tálá kó sẹ́ni kọ̀ọ̀kan àjọ ọjọ́ mẹ́jọ lọ à ń dúpẹ́ lọ́wọ́ àwọn tí àjọ tí wọ́n bá kọ́ orin lórí ètò lẹ́ni Samuel Babawale tí wọ́n pè wá wọlé àti Saheed Abdulkareem tí wọ́n jẹ́ ọlọ́wọ́ bọ́tìn olóòtú ètò Alhaji Muhyiddin Adeleke wọn náà ni a dúpẹ́ fún títí di ọjọ́ mẹ́jọ tí a tún máa pàdé wa lórí ètò yín ètò àgbọ́yé sakat a tún fi àsìkò ìran rẹ nìkọ̀ọ̀kan wa létí ètò ìpín sakat eléyìí tó ń bọ̀ lọ́nà tí a tún máa gbọ́ fọ́nrán rẹ̀ láìpẹ́ yìí èmi náà ni Masud Ọláoyè tí mo jẹ́ admin officer fún àjọ sakat and solar foundation fún ọ̀sán tá a kó gbà ní ìjọsìn fún wa asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلف